mo mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tàṣálẹ̀ yìí o. ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè náà ní ojú fèrèsé lágbà wọlé tá a ti wọlé sí abala lérèfé àyà náà ni mọ̀ kí yóò dá o. eléyìí tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lónìí ọba ìlú kan emir wọ́n lọ bá kan ní Ogun State wọ́n fẹ̀sùn kàn wọ́n ní wọ́n sọ igbá arábìnrin kan dọ̀gún wọ́n ní báyìí kásá báyìí káwòdì èmi ní igbá ògùn lóko tá ní igbá wọ́n dárúkọ arábìnrin mo ní píkítọ̀ rẹ̀ dà gbogbo ìròyìn yìí tá ti ń gbé táwọn èèyàn ti ń gbé látàárọ̀ èmi ò ní òtúrò ṣùgbọ́n ẹgbà wà láàyè ẹ̀yìn tèmi kó má dàbí ẹni pa mẹ́nubà ni mo ṣe lò á ṣèwádìí ká tó gbé torí gbogbo bá ṣe ń fọ́n kiri sítórì yẹn séèmù náà ni ṣùgbọ́n ààrẹ píkítọ̀ arábìnrin tán ló fẹ̀sùn kàn ọba yìí pẹtísàn tán ló kọ sí Ọ̀ṣun State àti Ogun State ààrí àbíkìtì state ní ààrí n ò fojú mi kan petition n ò fojú mi kan picture rẹ̀ picture ọba yìí nìkan ni wọ́n ń ṣe kiri èmi ò sọ pé ó true èmi ò sì ní kò sí true o ṣùgbọ́n ẹjọ́ ẹgbàá láàyè ẹ jẹ́ á ṣiṣẹ́ ìwádìí wa délẹ̀ ká tó wá fi kọ́gbọ́n ọgbọ́n pọ̀ ńbẹ̀ gan ọ̀pọ̀lọpọ̀ ló ti ń bú obìnrin yẹn kí ló dé tó náà filé ọkọ rẹ̀ lẹ̀ tó rè gbà kí ọba kan kó rè ṣe divorce letter fóun ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé nǹkan ní arábìnrin nípa ìwádìí kékeré tá a ṣe wọ́n ní single mother ní arábìnrin ọkọ rẹ̀ ó ti yìnnú ó ti kúrò nílé ó ti sán lọ ìwọ̀nba tó sì rí kó jọ òun náà ń wá ìfẹ́ ìkòríta tán sì ti máa gbá àwọn obìnrin náà nìyẹn torí wọ́n wá ẹ̀mọ̀sánà wọ́n máa ń wá ìjìká tán máa gbórílé ó wá sí èjìká gbórílé ṣùgbọ́n ẹ jẹ́ àti ẹ̀kọ́ kọ́fẹ́ àfẹ́ tẹnu báyìí nìkankan báyìí ẹ jẹ́ àṣìṣe ìwádìí ìwà délẹ̀ bá a ṣe ṣe lórí ti ọba kan tán ní wọ́n bá owó covid lọ́wọ́ rẹ̀ náà nù àlẹ́jẹ́lì ni ó dẹjá kó ń bẹ́ẹ̀ já wa lọ sọ́dọ̀ ìyá Alákìjà tá à ń gbọ́ròyìn kan àwa gbọ́ ní àgbà a fẹ́ kí wọ́n bá wa kọ̀ǹfàmù ẹ̀ wọ́n ní màmá Alákìjà fọlọ́run sọ pé ojú wọn ṣe bá kan ojú yẹn pé wọ́n fi ríran mọ́ nǹkan kan mo ní tó jẹ́ pé ó ti fìgbà kan jẹ́ the hottest the richest woman ní Africa tí gbogbo ayé máa gbórúkọ wọn káàkiri tán sì ń ṣiṣẹ́ ribiribi pàápàá jùlọ nínú ṣọ́ọ̀ṣì torí Christian ni wọ́n kan ní wọ́n yẹn ń gbàdúrà sí ni torí ẹ̀ wọ́n lọ sí hospital pé bó o ní ojú olówó ṣe relédè gbẹ̀yìn tẹ̀ ń gbọ́ bí ojú yín ò ní relédè yìí tèmi náà ò ní relédè mi ṣùgbọ́n ẹjọ́ ẹjẹ́ á ní sùúrù ká gbọ́ látẹnu wọ́n ní wọn àtọkọ wọn jọ wà nù jẹ́ẹ̀tì lọ́jọ́ kan jẹ́ẹ̀tì yẹn wá ó bóyá ó kọlu kùrukùru ni nǹkan kan sáà fẹ́ ṣẹlẹ̀ sáà wọ́n ní bẹ́rù ṣe bà wọ́n nìyẹn wọ́n ní ni o àlẹ́jẹ́lì ni o wọ́n lẹ́rù bá wọn àwa ń gbèròyìn ká lè fi tó yà wá létí pé ṣé lóòótọ́ ni ká tètè bá yín kún fàdúrà tó bá jẹ́ pé àdúrà lẹ bìlíìfù nú ẹ̀ wọ́n ní ẹ̀rù wá bá wọn gan wọ́n ní bí ìfúnpá wọn bó sì lọ òkè nù ìfúnpá ló wá fọyàn lójú ẹgbọ́ ẹ̀yin nọ́ọ̀sì ẹni kí ni torí ẹ̀ náà mo ṣe ń bi yín ṣé ìfúnpá máa ń fọyàn lójú ni tí ó sì ń fọyàn lójú báwọn láì ṣe pé nǹkan kan ti wà nínú ojú ń tẹ́lẹ̀ ó dáa àbọ̀ròyìn àlọ́lélẹ́yìí gbogbo èèyàn ló ti fọ́n ká. ó dáa jẹ́ wọ́n á fi fọ́nrán tó jọ bí àbọ̀ àlọ́lẹ́gbọ̀n bí àbọ̀ torí ìyá náà sọ̀rọ̀ níbi book launch Babangida àwọn èèyàn ti ẹ̀ ń sọ wọ́n ní òun náà jẹ́ lára Babangida mo ní kò sí ní tó kan àwa ń bẹ̀ ibi tọ́lọ̀ ń fi jíjẹ rẹ̀ sínú ṣùgbọ́n ṣé ojú ń dun ṣé ẹ gbọ́ ṣé ó jọ pé ojú ń dùn ìyá yìí ẹ jẹ́ àjọ wò. Presidents and vice presidents, all past presidents and vice presidents, ladies and gentlemen, Your Excellency General Babangida, retired, GCFR, former military governor, president of the Federal Republic of Nigeria, to a life dedicated to public service, first as an officer and a president.
It not only chronicles your achievements, but also professes your humanity that is not immune to making mistakes, and that is highly commendable. May this book inspire dialogue. Ó rẹ̀ jẹ́ asáré dé Amẹ́ríkà o, níbi tá a ti gbọ́ tán sọ wípé Trump mọ̀ tún ti gbé tuntun dé òmùníyàn àrà ìtànlé alára wọn ló tún ti gbé nǹkan kan tó ń pè ní Trump Gold Card dìde. Mo ní kí náà fi ń ṣe sánpín góòdù l'Amẹ́ríkà ni wọ́n ní rárá o, wọ́n ní ó ní nǹkan kan tán gbé kalẹ̀ tẹ́lẹ̀ tán máa fi jẹ́ káwọn investors àwọn tó bá fẹ́ dókòwò l'Amẹ́ríkà kán máa fi gbà wọ́n láàyè kán gba green card ìyẹn permanent resident láti wá dókòwò kan kówó wọn wá. Wọ́n ní $800,000 ni wọ́n máa fi ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn tí Trump ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́tún ó ní $5 million ló ń fẹ́ mọ́ gbà. Gold ló sì pé tiẹ̀, gold ló pé àwọn èèyàn wá ń fẹ̀sùn kàn pé so fẹ́ monetize immigration ni láì ṣe Facebook. Ó lóun ò monetize immigration. Ó ní agbẹnusọ rẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà níbi títí ń buwọ́lù wípé iye tán gbélé orí àwọn tó fẹ́ wá dókòwò pé ó ti kéré jù, pé kò ṣeé gbọ́ létí, pé àwọn fẹ́ attract àwọn olówó gidi. Ó dárúkọ àwọn ìlú tán ti fẹ́ attract wọn. Èmi náà wá ń ké sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dókòwò nísìnyí, wọ́n ti lé àwọn èèyàn fún yín o. Space ti wà ní Amẹ́ríkà báyìí o. Wọ́n ti lé àwọn èèyàn gan, wọ́n wá fẹ́ gba àwọn olówó dípò wọn. Wọ́n ní ẹ máa kówó yín bọ̀ $5 million. Mo ní ó dáa, inú náà dáa. Amẹ́ríkà ní paradíṣe gbogbo ayé. Wọ́n ní ẹ máa kówó yín lọ wẹ̀kẹ́ ríra gold card ní $5 million. Ní báyìí ẹ jẹ́ a dé ọ̀dọ̀ olówó ayé kan ní Áfíríkà, Nàìjíríà. Dangote ní o lórí ọ̀rọ̀ rìfàìnẹ́rì rẹ̀ àti ìsàdédé la gbọ́ o tán ní 65 naira já wálẹ̀ lórí epo. Mo ní at the same time òun àti náírà náà wọ́n ń ṣe déédé. Mo ní bẹ́ẹ̀ bá dé agboolé náírà sí dọ́là náà ní ìsìn, náírà mọ̀ ń gapá ìmọ̀ ń ṣe déédé. Àwọn èèyàn yin náírà o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọn ní Dangote ti fa owó epo wálẹ̀ o. Wọ́n ní epo tó ń tà ní 890 tẹ́lẹ̀, wọ́n ló ti di 826. Kí wá ló fà á? Wọ́n ní market pool náà ni wọ́n lówó epo wálẹ̀ lágbàáyé. Wọ́n sì ní náírà náà ti ń ṣe dáadáa, ó ti ń ṣe déédéé, pé Nàìjíríà náà wọ́n ti ń kà wọ́n kún ara àwọn exporting countries, pé gbogbo nǹkan kọ́ náà import mọ́ ní ìsìn. Pé ṣé mo mọ̀ pé Dangote ó export epo tán fi ń táwọn jet mọ́ ń lò. Mo ní ṣé lóòótọ́? Mo rò pé kerosene náà ní àwọn jet mọ́ ń lò ni wọ́n ní lọ rọ́ sí. Mo ló dá tí ń bára jẹ́ẹ̀tì kerosene ní mọ̀ ọ̀rọ̀ ọ̀nù rẹ̀. Ó dá o, wọ́n lè po ti wálẹ̀ o. Gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sì rè ilé epo tí ó ń gbé epo lọ́dọ̀ Dangote làwọn èèyàn ń rọ́ lọ láti gbà tarákùnrin yẹn tó ti ṣe litmus experiment. Ó mà ṣe o, bárakùnrin ṣe ń wa ẹkún mu ṣe ni wọ́n ń bẹ̀ wọ́n ń rọ̀ lọ́tún ló sì pé kó mọ̀ sunkún mọ́ pé omi ló dànù. Àgbèfọ́ ó ní gbogbo ẹ̀ ló fọ́. Owó jóná mọ́lé, owó tí kì í kówó lọ báǹkì. Ìgbà tí ó fi dé báyìí iná ti mú ilé, owó sì jóná ní bẹ́ẹ̀lì. Mo ní wọ́n sì lè gba owó ìkànbọ̀ sí pàṣípààrọ̀ ẹ̀ ń báǹkì o. Ọlọ́run ló mọ iye iṣẹ́ bójú ojú mi sí alábàárù tó ṣe tó kó iye yẹn jọ. Ẹ jẹ́ àpò ẹ̀ jẹ́ àdọ́dọ̀ bàbá Mohbad láti ìgbà tí ọ̀rọ̀ ti Naira Marley ti ṣẹlẹ̀ tán ní wọn lẹ́jọ́ rò mọ́ lórí ọ̀rọ̀ ti Mohbad tí Wùmí náà sì jáde lẹ́nujọ́ mẹ́ta. Bàbá náà tún ti wá jáde. Àwọn ẹ̀ mọ́ misquote bàbá. Ìgbà tí Wùmí jáde wọn misquote ẹ̀, bàbá náà misquote ní ìsìn. Bàbá sọ̀rọ̀ lórí àwọn dúkìá kankan. Bàbá tún gbé ẹjọ́ bàbá rò wípé dúkìá ló sáàfẹ́ ranjú mọ́. Ṣùgbọ́n tá a fẹ́ play fún yín lónìí ó náà ní ti ọ̀rọ̀ nọ́ọ̀sì tí Wùmí sọ wípé bàbá mọ̀. Bàbá ti jáde, bàbá lòun ò mọ nọ́ọ̀sì, òun ò sì rírí. Mo wá ní ṣèdí ẹjọ́ wẹ́wẹ́ ilẹ̀ tún fẹ́ resume sí. Ṣé ẹjọ́ wẹ́wẹ́ yìí ni ó tún jẹ́ kẹ́ ẹ tún rí justice tẹ́ ẹ tún gbà bí ẹni gbàgbọ́ ọtí? Ó yẹ kẹ́ ẹ ti kọ́gbọ́n gbogbo yín. Concerning nurse issue, I never step my eyes on nurse. I never see a kuro like this. Me with nurse, no see you. We never talk. I never see nurse for my life. If I see nurse, it may be inside internet. Not physical like this. Me with nurse, we never meet. So broken head. I and the nurse, we never have any conversation at all. I never step my eyes on nurse in my life. Since when I'm
begin Thank you so much, narrate sir. the Thank story you. of what happened to me on that night. Did I mention? I didn't see anybody like nurse there. ó náà lẹ́gbọ́n yẹn o gbáyé ló ti ń sọ̀rọ̀ sí Wùmí wọ́n ní ó bá kúkú tí gbẹnu rẹ̀ dákẹ́ òkú jáde sọ̀rọ̀ látijọ́ yìí ó tún wáá jáde gbogbo ọ̀rọ̀ tó sọ dálẹ̀ ó tún ń forí lura wọn ó ń contradict ara wọn ṣé wọ́n gbọ́ra rẹ ni ó tún play ni ẹjá kó ń bẹ́ẹ̀ ẹjá dọ́dọ̀ bàbá ìyàwó yìí ó ti ń kìlọ̀ fún ọkọ ọmọ rẹ̀ tó ṣe fẹ́ ọmọ rẹ̀ wípé má retí pé ọmọ òun ó dáná fún òun ẹ gbọ́ sólẹ́tọ̀ kí bàbá ìyàwó máa sọ̀rọ̀ nǹkan báyìí. Don't believe in what this our culture brings, that you as the husband, you are the head of the family. When you come, you frown your face, that you are there as a father and you'll be opening your hand. I have come to see, look, where is my food? Who told you that she has to cook for you? Nowhere. Nobody is at her own volition because she wants to make you happy. She wants to enter Al-Jannah and she's going extra mile. Wallahi Azim, at times when I go to my house and they say there is no food, my wife is here, she can testify. abẹ́rẹ́ tí ọmọ rẹ̀ náà ń bóyí ojú ọkọ le ó lè jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde ilé ẹjọ́ yìí ó níbi tá a ti gbọ́ wọn ní. mánéjà àwọn P-Square tẹ́lẹ̀ àwọn gbajúgbajà olórin ọmọ Ìgbò ìbejì níyàn àwọn náà dàrú wọn jà wọn kọ̀yìn síra wọn gbà náà wọn lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọn ní arákùnrin tó ń jẹ́ Jude Okoye ni wọ́n ti fi ẹ̀sùn kan ó tí EFCC sì ti wọ́ọ̀dì rẹ̀ 1.38 billion naira ni wọ́n sọ wípé wọ́n ló lọ́ndà laundering mo ní ó dáa bó bá ṣe ń lọ àmọ́ fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ eléyìí a fi ṣe tips of the iceberg ni ó dẹ̀ jẹ́ àtún wá débi láti dàmí tútù wájú láti wá mọ̀ tẹ̀lẹ̀ tútù náà àkójọpọ̀ ròyìn Babafẹ́mi Falana wọ́n ní àwọn ọ̀rọ̀ kan sọ látìgbà tí Babangida ti jáde nínú tí ń bí bàbá yìí wípé àwọn ò fojú ẹ̀ gbolẹ̀ àwọn ò gbé lọ ilé ẹjọ́ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n inú àkójọpọ̀ ròyìn láti mú wá ṣùgbọ́n àdàmí tútù wájú ní ìsìn ẹjẹ́ á gbọ́ díẹ̀ nínú tán sọ. By the way, it can only be a military presidential library because libraries by former presidents are usually set up by elected presidents. So not a dictator. It will be the first time in the history of the world that a military dictator is setting up a presidential library. So we must qualify it so that people can be able to distinguish between the real libraries and pretensions. Having said that, they gathered here last week. And within a few minutes, not less than 17 billion was raised. Who died? Because this is why we must address taxation. How did those guys come about such colossal sums of money in their possession? They belong to us, America. And one of them was honest to say, all of us here were made by this man. And what he was saying was that General Babangida used the gun to take oil and gas resources of the Niger Delta and distributed oil blocks to his friends. ó dá àyà ní káfílẹ̀ ìtọ́yìn lẹ́nu wò ó ló ti tó ọ̀gá mi mọ́ pìlì ẹ̀tàn ẹ bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn lónìí tí bàbá ń sọ náà ni wípé àṣírí ń tú ṣùgbọ́n wá ń jọ bí ẹni pé àwọn alágbára Nàìjíríà ni bàbá fẹ́ dojúkọ yìí o wọ́n ní láàrin ìṣẹ́jú péréte wọ́n gádà wọ́n ń pàtẹ́wọ́ wọ́n náà sì rèésì 17 billion naira nínú 70 billion naira tán fẹ́ fi kọ́ dictatorship presidential military head of state library wọ́n ní kí náà fẹ́ kó bẹ̀ ṣé picture àwọn tán pa lábẹ́ ìgbà nígbà tán wà ní iléeṣẹ́ ológun ni àbí kòlósíà gbogbo bọ́n ṣe wọ́gi lé June 12 kí náà fẹ́ kó bẹ̀ gan ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní oil blocks ló ń pín fáwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ní gbogbo wọn ní ń tọ́ka sí Babangida pé you made me ìwọ ló sọ wá dé èèyàn wọ́n ní láìsí mọ̀ àwọn ọmọ Nàìjíríà ò mọ̀ wípé owó àwọn náà fi ń ṣàbù lálejò ṣùgbọ́n lọ́tẹ̀ àbùkọ́ náà ṣe lálejò IBEB the evil genius Maradona náà fowó yín ṣe lálejò bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn allegedly ní èmi kan mo sọ bẹ́ẹ̀ o bọ́dà Délé náà fẹnu sí wọn ti ẹ̀rọ ti ẹjọ́ tàn ṣe ẹ̀bọ̀ ń bẹ̀ lọ́dọ̀ Babafẹ́ wọn láwọn ò fẹnu sí eléyìí náà tí ó bá dà ní ó dà. Those who have come after him have been even more worse than him. He annulled the election. And 32 years later, this man presumes to rewrite history by his tissues of lies. Moshood,
Kashimawo, Olawale Abiola, is no more today. He can't speak for himself. All the pernicious lies that have been told since his death to justify the annulment of the election, they were barely afterthoughts. Those who should be examples of reprobates are being nullified. We have a duty to remember, because in this land, we're becoming a land of amnesiacs. We remember nothing of consequence, but we also forget nothing that will divide. The Igbo this, Yoruba that, Fulani this, Hausa that, Ido that. There is always a reason to be divided. But have you seen them divided in their gathering of vultures? The road to the elections of 2023 came through 1993. Tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mú bẹ́ẹ̀ nìyẹn, wọ́n ní wọ́n gather of vultures. Igun, àwọn igun péjọ ó ní agbára Nàìjíríà. Àwọn ọmọ ẹ̀yìn ni wọ́n ń divide lóòótọ́. Àwọn ará bí èyí ń tán mọ òwe tán mọ́ pa fún ọmọ Nàìjíríà ni pé in politics there is no permanent enemy. Ìtumọ̀ náà ni pé àwọn ìṣọ̀tá ara àwọn ọmọ Nàìjíríà náà mú lọ́tà. Àwọn fọwọ́sowọ́pọ̀ mọ́ àwọn Nàìjíríà ń gbèkùn ni. Wọ́n dìídì mọ̀ọ́mọ̀ fọwọ́ luwọ́, fikùn lukùn, forí lu orí. Wọ́n fẹsẹ̀ lu ẹsẹ̀, wọ́n fi gbogbo ibi tó ṣe lura wọn láti mú ọmọ Nàìjíríà ń gbèkùn. Ẹja kò ń bẹ́ẹ̀ ẹja dọ́dọ̀ ti Natasha. Ìròyìn tó ní get serious ni. Àpàbíò náà ti wá bínú tán, ó fẹ̀sùn kan Natasha, ó sọ gbogbo àṣemọ́ṣe tó ṣe. Pé ṣé bí sẹ́nítọ̀ ṣe ń ṣe nù, ṣé pásítọ̀ lè lọ ṣọ́ọ̀ṣì láì mọ Bíbélì? Àbúkàn mọ́kàn mọ́ gbé Bíbélì dání láì mọ tó wà nù rẹ̀, pé bọ́rọ̀ Natasha bó ṣe rí nù. When people come from court declared senators, they miss the orientation. The management of the National Assembly is hereby ordered to organize periodic orientation, particularly for senators who are midstreamers, who can midstream and did not start when their colleagues started. Because I remember that this particular senator, on the day she was sworn in, raised her hand to speak. I was scared, but I had to recognize her because I was saying, you just gave her the rule book. Part of what we give to you when you are sworn in is a standing order of the Senate. So I said, has she even opened the rule book to know what she's going to say? But she made the contribution on that day. I think 2 days later, she brought a motion. There's nothing wrong in being vibrant, but there's a lot wrong when you don't know anything about the procedure. You can't be a reverend father and go and start the church service with communion. You must lay foundation. The president, the way he speaks, only God knows. Berating her, he said that's the problem when people come through the court process. She has a right to fight for election and she got in. Said she didn't go through, what's it called, induction because she came through the cross process. But she's been in this house for a while. She's pushed bills forward. She's gone on foreign trips. With even you, the Senate president, which we see. So it's now because she was speaking based on privileges, which she wanted to be heard, and now you are now saying this against her. At first, you are berating her. You are denigrating her. We must say no to what is being said to women. Ọ̀rọ̀ ní Rufai sọ, èmi náà mo second motion lórí ọ̀rọ̀ tí Rufai sọ torí wọ́n ti fẹ́ yí kínní, ó bí wọn nú gan-an kó mọ̀ sí jẹ́ wípé Ọlọ́run fẹ́ lo Natasha fún wọn láti fi nà wọ́n lẹ́gba pàṣán nítorí galegale arákùnrin Àpábíò yìí wọ́n ló ti ń pọ̀ jù. Pàápàá jùlọ wọ́n fẹ́ yí kúrò lórí wípé kì í ṣe torípò jóbìnrin pé kò mọ ẹ̀wà ló ń jẹ́ àjẹsùn ni kò mọ bó ṣe yẹ kó ṣe nílé ìgbìmọ̀ asòfin látẹ̀ní lọ kàn mọ́ gbé procedure tí ó mọ kó àwọn asòfin bí ẹni pò náà mẹ́hẹ̀rí. Lọ́rọ̀ ká mọ̀ òbí tọ́rọ̀ ó jà sí o ìyẹn sá ti lọ ilé ẹjọ́ wọ́n sì ti gbé disciplinary committee kalẹ̀ òun náà rò tiẹ̀ ń bẹ́ẹ̀ gbogbo ilé ìtàn sẹ́nu belebele ààrí yóò sojú wa bẹ́ẹ̀ náà ni ọlá òde yìí ni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ president náà yọjú bẹ́ẹ̀ bó bá ṣe lọ àmọ́ àfún yín. Tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. Ra ìwé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolú, òǹkọ̀wé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow. Ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀, ìròyìn, ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn. Ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí, Association of Voiceover Artists of Nigeria, AVOA.
ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009. ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada. Ra ìwé Ageless Living, Unlock the Secrets to Staying Young as You Grow tí Babájídé Moronfolúkọ lónìí. Ó wà lórí Amazon. Fún àwọn tó ń bẹ ní Nàìjíríà, ẹ lè kàn sí Concrete Communications Limited, 8 Musa Ako Estate, Musa Ako Close, off Akin Shiyemi Street, off Falana Avenue, Ìkẹjà, Lagos. Ẹ sì tún lè pè 0703 6745 550. lúbúlúbú ta ni ó lọ ọjà tó bá dalẹ̀ èmi á lọ. lúbúlúbú ta ni ó lọ ọjà tó bá dalẹ̀ èmi ó lọ. gbowó bá ń rayọ̀ olóòkan bọ̀bọ̀ bá lọ mi ò lọ mọ́. gbowó bá ń rayọ̀ olóòkan bọ̀bọ̀ bá lọ n ò lọ mọ́. kí ló wá dé kò sí nǹkan kan kí ló dé sẹ́ kò sí kódà ǹjẹ́ o bú mọ́ mo bú. àwọn méjì ní kọrin búra. ǹjẹ́ o bú mọ́ mo bù kíní ń jẹ́ mọ́ ìmọ̀ládé kíní ń jáde àdésùpò kíní ń jẹ́ pò ipò sẹ́rẹ́ kíní ń jẹ́ sẹ́rẹ́ ìsẹ́rẹ́ ọmọyọ ńkọ́ ọmọyọ àkókò kíní ń jẹ́ àkókò òrìṣà kíní ń jó òrìṣà láyé òrìṣà kíní ń já láyé aláyé àlọ́run òní mélé kíní ń já lọ́run àrọ̀run ìgbásẹ̀ bẹ́ẹ̀ ìgbásẹ̀ ìlẹ̀kẹ̀ ń jẹ́ ẹlẹ́kẹ̀ ìlẹ̀kẹ̀ ifá ń jẹ́ ifá ìfẹ́ kíní ń jẹ́ fẹ̀ òwú kíní ń jó òwú aṣọ kíní ń jẹ́ aṣọ mòró igi lóró aṣọ mowọ̀ yí igi lówọ̀ yẹn aṣọ ó ní bàbá wa kan tán fi kọrin òun nìkan náà dákọ kí bàbá wa kò sàṣàmẹ́ǹtì lónìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé lọ́sẹ̀ ìbáyìí orin folk song ayé àtijọ́ láàmú ọkọ̀ kò sàṣàmẹ́ǹtì ó ti rẹ̀ pé bàbá wa kan fi kọrin onífújì ní ọ́n tán máa ń kọrin bíi bàbá wa Síkírù Àyìndé Barrister ẹ ti mọ̀ wọ́n Easy Sawaba orin ohun ọmọlẹ́yìn wọn náà sì ní ọ́n bó ti rẹ̀ pé ìjà pọ̀ láàrin wọn nígbà náà ṣùgbọ́n orin nímínì àwọn orin wa yìí ó lè mọ rí bákan létí wa tó gbogbo àwọn Yorùbá tó wà nínú ẹ̀ kí ni ń jó òwú aṣọ yìí ó ṣàyẹ a pé ara gíná ti máa ń yọ òwú orí igi lòwú ti ń wù wọn náà fi ń ṣaṣọ náà wá ń ta síra wọn pé aṣọ mòró igi lóró aṣọ mowọ̀ yí igi lówọ̀ yẹn àtẹni tó wọṣọ àtẹni tó wọgi dìṣe igi ni gbogbo wa ń wọ̀ káàkiri gbogbo ń tọ́lọ́ ń ṣẹ̀dá ló fi ṣaláàbò lórí wa ló fi dáàbò bò wá nígbà tí nínú ọgbà Édẹ́nì náà tán rí ọkọ àtìyàwó Ádámù àti Éfà baba ńlá wa tán rí pé àwọn ti wà wọn o kí náà fi bóra igi náà ni àti ẹ̀mọ̀ ewé ọ̀gẹ̀dẹ̀ ni ewé náà sáà lò ọlọ́run náà mọ̀ ṣẹ̀dá gbòkínní fún ìwúlò èèyàn ni ẹwà dúró tí ń jáde nínú ilẹ̀ náà lọ́lọ́run ti mú lára ìpẹ́ ẹbẹ̀ pé òun fi mọ èèyàn ó tó mí sí ilẹ̀ ní agbára gan ilẹ̀ ọ̀gẹ̀rẹ́ afọ́pọ́yẹrẹ́ alápò òkà wọ́n filẹ̀ sí é nídìí èyí gbogbo ohun tí ọlọ́run dá tó ṣẹ̀dá àwa èèyàn ló dá fún ilẹ̀ ẹwọ adúrú tí ń jáde nínú ilẹ̀ gbogbo ń tà ń jẹ inú ilẹ̀ ni kò sí èyí tí ò gbanú ilẹ̀ kọjá gbogbo igi tán ti ń gbìn inú ilẹ̀ ni ọlọ́run ní agbára o ẹni tí ò bá mọ iyì ilẹ̀ ẹ wo ẹja mọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run náà làwádà wọpẹ́ àti ìyìn àti ògo àti ọlá àti gbogbo agbára padà fún ó wá mọ process yẹ gbogbo ń tá a bá dá padà fún yóò process yẹ yóò wá fi fún àwa ní orí ọ̀fẹ́ àtàánú àti gbogbo ń tá a bá ń béèrè ẹlòmíín béèrè owó ẹlòmíín béèrè ọmọ ẹlòmíín béèrè aṣọ kò sí èyí tí ò dá ń bẹ ṣùgbọ́n àwa ń tiwa lórí ìkànnì àánú tá a bá ti rá àánú gbà sí ẹrí àtọwọ́ àtọmọ àti àìkúbálẹ̀ ọ̀rọ̀ àti gbogbo ẹ̀ ó bá pákéjì àánú wa ni kọ́lọ́n tó wá fi orí ọ̀fẹ́ bí ìgbà tí ó bá fi ice cake tó fi ice sórí kéèkì kó tó wá forí ọ̀fẹ́ kó fi garnish ẹ̀ ẹ mọ̀ jọlá ni ẹ tiẹ̀ ní ọ̀pọ̀ ọgbà ẹ̀ ní mọ̀ béèrè nǹkan kọ́lọ́n tó ṣe nítorí ẹ̀ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní bá wa ṣe ń bí ó darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí di àkó ìyá àìmọye tá a ti sọ tó lè bí èèyàn nú àìmọye tá a ti sọ tó jẹ́ pé etí táwọn èèyàn fi gbọ́ etí pé kí lárákùnrin sọ ṣùgbọ́n ọlọ́run bá wa tún ṣe ọlọ́run ní àwa náà ń jam tọ́ọ̀kì bọ́bì odò káre okú ọlọ́run ní bọ́bì kíni
ara àwa máa ń ṣàṣìṣe ń bì ṣùgbọ́n freely ni àwa ìbẹ̀rù àṣìṣe ń bì nítorí ẹ̀ la ṣe kanra mọ́ òótọ́ ẹ̀ ń bá ti ń bẹ̀rù láti ṣàṣìṣe ọjọ́ tó bá ṣe yóò fẹ́ bò ó ọlọ́run ló pàfẹ́ ti gbogbo ẹ̀yọ́ adáwọ̀ ọlá ògo padà sọ́dọ̀ ọlọ́run kì í ṣeré kì í ṣàwàdà bàbá tí ẹ̀ ń fi gbogbo nǹkan yòókù ṣàwàdà kì í ṣe bàbá ń dá ògo padà fọlọ́run ẹ bá yin ọlọ́run lógo ẹ bá ń ké kúrò sí yù ẹ̀yin mùsùlùmí ẹ̀yin tó níṣẹ̀ṣe ẹ bá ń fi ìbà ẹ lè forí balẹ̀ ẹ bá ń fi ìbà fún ọlọ́run adẹ́dà àṣẹ̀dá. ó dáa lónìí àwọn kámọ́dé náà pẹ̀lú ibà òròyìn náà ní ibà mọ́ dàgbé àti kíra àmì lẹ́nu ọjọ́ mẹ́ta ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì owó tá a bá sọ lórí ìkànnì kí ni ó àlẹ́jẹ́lì àti rìpọ̀tẹ́lì náà ni bẹ́ẹ̀ náà lẹ tún lè pè mí ní ibà ọ̀pápá parada àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà yẹ́ ẹ̀ tún filé ẹ̀ tún pè mí ní ibà ọ̀pákọ̀ ọkọ̀ òpèké èmi náà mò ń jẹ́bẹ̀ ibà rìn gẹ́nìgẹ́nì tí kò mí yàn tí kò yù rìn gẹ́nìgẹ́nì àásùnrin tí kù rìn gẹ́nìgẹ́nì tí kò mí yàn tí kò yù ẹ̀ tún lè pè mí ní ibà gbọ́n lébẹ̀ ibà sanwó-olé ibà kanjọ́ abẹ́ǹkó ibà sísan lójú eégún àwa náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àdòdodo sàn láàrin ajé nímú ní pẹ́kọ̀rọ̀ ẹ wà bá ń fọbalẹ̀ pè mí ní ibà kéde fún Yorùbá nìsan káfàtà gbogbo bá ṣe ń lọ là mọ́ mú wá fún ibẹ̀ náà ni ayọ̀ la fi ń pọ̀ tiẹ̀ ń bì kò sí bànújẹ́ ń bì kò sógun kò sọ̀tẹ̀ yóò dá lọ́jọ́ kan Ọlọ́run mú wa kú nínú àhámọ́ yóò mú adélẹ̀ ìlérí wa tó ń jẹ́ Yorùbá nìsan àwọn tó sì lérò wípé kò kàn wọ́n ara wọn Ọlọ́run ó mú wọn báyìí yóò lò wọn yóò pa ń dandan fún wọn. ó dá àwọn oníkọ̀ọ́kan jẹjẹ ẹja mọ́ ọ̀dàm tútù iwájú ká lè tẹ̀lẹ̀ tútù ó ń gùn mí láàárọ̀ ìyàwó ìròyìn gbáǹkọ́gbì ló wà nílẹ̀ tí mo wá fẹ́ mú wá tó yín létí ẹ̀ á sì tún fojú ara wa rí àwọn fọ́nrán kọ̀ọ̀kan ẹ bá ń pè báyìí ẹ bá jọ mo sì mọ̀ páàyè rẹ̀ ó jọ ẹ bá ń fi tọ́tọ́rí àwọn olólùfẹ́ yín gbogbo ẹ̀yin tẹ́ bá wá sẹ̀ ń darapọ̀ mọ́ wa bóyá afẹ́fẹ́ nẹ́tíwọ̀kì wa ó fẹ́ dọ́dọ̀ yín àbẹ́ já sórí platform yìí sórí channel yìí Ọ̀gbẹ́ni Bobby lèmi ń jẹ́ o àyà náà wà ń bí i tó jẹ́ pé yín mọ́ bẹ́ẹ̀lẹ̀ tí mọ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ mọ́ gbogbo òròyìn tẹ́ ń rí òun ní mọ́ rí sàwọn wá mọ́ wọ̀ gbòòrò ayé lọ ni mọ́ penetrate àyà iṣẹ́ àyànù bẹ́ẹ̀ náà ni àwọn olólùfẹ́ wa náà wà ń bí ẹ̀yin náà ẹ lè darapọ̀ àwọn náà ní section tí wọ́n gbogbo wa lálẹ́nu lálọ́rọ̀ bí ajọ́ ń ganú síra wa lórí ìkànnì bẹ́ẹ̀ náà ni àwa ìkánjú ń bí o torí ẹ̀ a máa ń fààyè ẹ̀fẹ́ lẹ̀ ká fi gbéra wa débẹ̀ àwọn àgbàlagbà pọ̀ láàrin wa nítorí a máa ń ní sùúrù wọn ní ọmọ tó bá mọwọ́ wẹ̀ bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun ara sùúrù tá a mọ̀ nínú a máa fẹ́ gbé àwọn àgbà débẹ̀ ojú máa ń ká àwọn ọmọdé kí ló ti ẹ̀ ń sọ lọ straight to the point àwa ìṣe bẹ́ẹ̀ ń bí àṣà wa ni ìṣe wa ni báyìí là ń ṣe ń bí ìwọ bòmíì ní ẹgbà wa bá a ṣe rí o ó dá o bàbá ní ká máa sá tó tónu látẹ̀ní dọ́là ní kò ń bẹ̀ ṣùgbọ́n kí ìbọ́rìn bá a lo 2 hours kì í bọ́ àti ẹ̀yí ṣe tó 2 hours tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀ pa tí ń dórí 2 hours ní ìsìn kì í bọ́rìn ẹlòmí ò gbọ́dá àní yóò tún filẹ̀ yóò tún mọ́ ṣiṣẹ́ tí ń ṣe lọ àìmọye testimony Ọlọ́run la fún lógo lára àwọn àkórí ìròyìn ibi tá ti mọ ojúwe ibi tá ń lọ òjìnà ibi tá yà ló pọ̀ lórí ọ̀rọ̀ politics Nàìjíríà lórí ọ̀rọ̀ ìwé tí Babangida kọ bàbá wa Falana náà ti wá jáde tán wọ́n ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà jáde àmọ́ gbé yín débẹ̀ àmọ́ wọ gbogbo kọ́nà gbogbo horo sí horo gbogbo ẹ̀ láàmọ̀ wọ̀ tá a fi mọ̀ gbéra wa débẹ̀ ká lè mọ bó ṣe ń lọ torí information is power a gbọ́dọ̀ wà informed òun ló wá dífá fún tòní lónìí ọjọ́ 26 kẹrẹkẹrẹ ó kù lẹ́yìn òní ó kọjọ́ méjì tó sùn òfin parí 28 lóṣù ènìyàn wọ́n ti sọ fáwa ní Europe nílùú táwa pé wọ́n tètè ṣe ń di aago lọ́dún yìí ó dà àmọ́ bùnbọ́ bá ṣe ń lọ jáde àmì tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù àwọn àkórí ìròyìn gbogbo ilé tẹ́ rí nínú lérèfé ìbólẹ̀ tí àjọyọjú ni ìbólẹ̀ tí rí nínú ojú wíńdò láti yọjú àbẹ̀ láti ojú wíńdò àyọjú ni ilé àmọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé òun làwọn eléyìí ní ìsìn. alákọ̀ fún ìròyìn tòní nínú àkórí ìròyìn àdírẹ́sì ní ibi tá à ń lọ bàbá Fẹ́mi Fálànà á tẹ̀ wọ́n sí rẹpẹtẹ wọ́n sọ dẹ́ni bí ọ̀rọ̀ wọ́n tẹnu bá Babangida wọ́n tiẹ̀ láwọn fẹ́ gbé Babangida lọ ilé ẹjọ́ báyìí wọ́n náà ti ṣetán láti sú Babangida mo ní kí ló dé lẹ́sẹ̀ tó sẹ́ fún yín látijọ́ ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún sàn kan náà lóòótọ́ ó le bá wọ́n ló yẹ ó jìyà ọwọ́ rẹ̀ kó tó kó nílé ayé wọ́n ní kì í ṣe ẹnu lásán wọ́n láwọn ó sú ẹ̀ mú ni bí bàbá Fẹ́mi Fálànà bá sì ti sọ̀rọ̀ báyìí abẹ́gẹ̀nù torí wọ́n ṣe bó ṣe tán wọ́n sì ṣe bó ṣe yẹ kán sì tó gbégbèsè pa wọ́n sú èèyàn wọ́n ti wo sàákún ọ̀rọ̀ pé ó ṣeé ṣe kàn mórí kàn láṣeyọrí ń bẹ Ọlọ́run nìkan ni mo fún yàn láṣeyọrí ṣùgbọ́n ara àwọn tọ́lọ́run fún wa ńlẹ̀ Yorùbá nù ní bàbá Fẹ́mi Fálànà bá fẹ́ bá kọ̀ ara àwọn tó sì wà ń bẹ náà nù. bẹ́ẹ̀ náà la mú fọ́nrán tí Kálù ìkànnú àwọn sẹ́nẹ́tọ̀
tó ti sọ wípé kí Babangida kó tún kọ ìmí àjòpọ̀ mọ́ ti bàbá Fẹ́mi Fálànà ní gbogbo tó ní í ṣe pẹ̀lú Babangida ni bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀ lé lórí òun náà. Gbogbo àwọn tó bá sọ lónìí gbogbo tó bá jọmọ́ la ṣe narration tiwa náà lé lórí. Kánú tó sọ̀rọ̀ àlùfàǹsà sí Ọbásanjọ́ lọ́jọ́ sí, ó ní kí Babangida tún ìwé ẹ̀kọ́, ó ní kó kọ edition 2 kó wá dárúkọ gbọ́ àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ láàbì. mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ó lóun challenge ẹ̀ á mú gbogbo ẹ̀wà fún yín fọ́nrán rẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ́ẹ̀ àtúndélé ìgbìmọ̀ asòfin o. bẹ́ẹ̀ náà ni àtúngbọ́ tí wọ́n sọ wípé ilé ìgbìmọ̀ asòfin báyìí àti délé ìgbìmọ̀ asòfin o next bus stop wọ́n ní àwọn sẹ́nétọ̀ wọ́n ti parapọ̀ wọ́n ti ṣe vote of confidence fún Akpabio. Mo ní vote of confidence kàn fò lọ́tún lọ́sì à ń bọ̀ ń bẹ̀ náà àwọn APC caucus meeting tán ṣe táàrẹ Tinubu náà tán ṣe adarí rẹ̀ tán yọ El-Rufai ilẹ̀ torí El-Rufai ló ń ṣe meeting à ń bọ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni lórí ti àwọn sẹ́nétọ̀ wọ́n lẹ́yìn Akpabio náà wà wọ́n ní ibi tó bá wù Natasha kò gbẹ́jọ́ lọ kó wù kó béèrè 200 billion wọ́n ní ẹ̀yìn Akpabio àwọn làwọn wà wò àwọn nígbàgbọ́ nù rẹ̀ túmọ̀ vote of thanks ni. mo wá ní Akpabio ó wá ń tàn ọ́ mọ́tànra rẹ̀ mọ́ jó lọ mò ń wẹ̀yìn rẹ̀ bọ́n ṣe kọrin fún Ọbaṣá ní assembly kónú àwọn asòfin wọ́n ní kò tiẹ̀ tí ìpọ̀sẹ̀ méjì tán ṣe vote of confidence wọ́n ṣe fún ní December kó tó padà dé láti Atlanta tó lọ ní USA wọ́n ti wọ́gi lé wọ́n ti suspend ẹ̀. àmú ọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ náà ọ̀rọ̀ ó jẹyọ níbẹ̀ lónìí ní orí ọ̀rọ̀ ilé-ìgbìmọ̀ asòfin Èkó nítorí a tún ń gbọ́ wípé wọ́n mú àwọn méjì kan àwọn òṣìṣẹ́ ilé-ìgbìmọ̀ asòfin tán náà rin àwọn DSS fín wọ́n náà mú wọn àmúròyìn wá fún yín bẹ̀rù kí náà ṣe wọ́n ní wọ́n dí wọn lọ́wọ́ bí Portable ṣe dí àwọn tamplani lọ́wọ́ láti ṣiṣẹ́ wọn náà dí àwọn agbófinró lọ́wọ́. lórí ìtọ̀rọ̀ ti Natasha à ń bọ̀ ń bẹ́ o ibi tọ́rọ̀ dádé dúró lórí ẹjọ́ tí Natasha pè tó lóun béèrè 100 billion point 3 lọ́wọ́ Akpabio. bẹ́ẹ̀ náà ni amúwáfúnyín lánàá náà wọ́n ti ṣe disciplinary committee níbi tí ó ti àpíà ìyẹn Natasha gbogbo owó wá sí àpíà àmọ́ amúwáfúnyín. ó lè jẹ́ kó mẹ́ẹ̀já sáré dé ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ Tinubu ó ń bẹ̀yàn ọmọ Nàìjíríà wí ó ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ lọ kọ́ sí ọwọ́ ó ní ẹ ti máa ń complain jù complain lónìí complain lọ́la ó ní kí ló dé tẹ́yìn náà gbégbèsè tẹ́ ń dúró déjọba ó ní ìwọ̀nba níjọba lè ṣe ó ní ẹ̀yin náà ẹ lọ kọ́ iṣẹ́ ọwọ́ ló ń jáwó ní ìsìn mo ní bóyá ọ̀rọ̀ rẹ̀ make sense bóyá kò make sense àmúbọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀la. bẹ́ẹ̀ náà la tún gbọ́ o tán sọ wípé Akpabio àjò eléyìí mọ́ ìròyìn ti ilé ìgbìmọ̀ asòfin nítorí ó jọra wọn. wọ́n ní ó sọ pé less than 30% of Nigeria ló ń sanwó tax lórí ọ̀rọ̀ tax àmúwá fún yín lánàá. tẹ́gbẹ́ mùsùlùmí kan náà pariwo ta tí sọ̀tà náà bọ́n fẹnu sí wípé tó bá ti di ọ̀rọ̀ sàríà kan jọ kán mọ̀ gbé tax wọn débẹ̀. mo wá ń wò báyìí pé gbogbo everybody náà máa tax ọgbọ́n tó ń dá lórí ọ̀rọ̀ sàríà nìyẹn ọgbọ́n tó ń dá ní àmọ́rọ̀ bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà látún sáré àní pẹ́ lórí eléyìí á dé ọ̀dọ̀ Mohbad bẹ́ẹ̀ náà látún sáré tètè á dé ọ̀dọ̀ àwọn ẹbí Mohbad lórí ọ̀rọ̀ Mohbad yìí ń dúró ẹni pé wọ́n sọ wípé bó ṣe farapa ló fi dèrò ọ̀run àwọn nǹkan kan tún ń jẹyọ á sá sọ̀rọ̀ lórí ẹ̀ torí òye mi mọ́ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí máa ta mú afúnyín lánàá sí sọ ó ní every week updating ní nǹkan máa ń pàwọ̀dà orí Mohbad le. bẹ́ẹ̀ náà láwọn àsáré dé Kwara níbi tá a ti gbọ́ wípé èèyàn méje dèrò ẹ̀wọ̀n lórí ikú Mojísọ́lá Àwẹ̀sù tó jáde láyé lẹ́yìn tó bá ọkùnrin lọ ilé ìtura rántí Mojísọ́lá Àwẹ̀sù àgbẹ̀yìn débẹ̀ ní Ọ̀fà ló ti ṣẹlẹ̀ nígbà náà. àmúbọ̀ wà fún yín lọ́pdéètì oúnjẹ bẹ́ẹ̀ ni pé justice ó ti ń fojú hàn àfún yín lọ́pdéètì. bẹ́ẹ̀ náà láwọn atara ṣàṣà á dé ọ̀dọ̀ Kẹ́mi Badenoch àmúròyìn wà fún yín ó tẹnu àbùkù lu Trump kí ló ṣẹlẹ̀ kí náà jọ ń fà á rò pé bóyá the same ideology náà jọ ń lò ní kí ló wá dé tí Kẹ́mi Badenoch kì í tẹnu àbùkù lu Trump lórí kíni àmúbọ̀ wá fún lónìí náà ni kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ tán á wà dé ibìkan lẹ́ Haúsá o níbi tá a ti gbọ́ pé odidi reluwé train ni àwọn Haúsá ti máa ra kọ̀ndẹ́ẹ̀mù ra gbogbo ẹ̀ náà lọ jí mu ní eré lélẹ̀ àbáwádà wọ́n ní kì í ṣeré kì í ṣàwàdà Ọ̀gbẹ́ni Bobby wọn lóòótọ́ ni o
odidi train coach ẹ mọ àwọn coach tán mọ́ join mọ́ra wọn yẹn bí ìgbà téèyàn bá wọ bọ́ọ̀sì dánfó tán wá join bíi mẹ́wàá pọ̀ tí ó di gungun àwọn irin burúkú wọ́n mọ̀ fẹ́ lérè ìjìgbé mo ní ṣé tírélà náà fẹ́ lọ́ọ́ fi jí ni kí náà fẹ́ fi ṣe wọ́n ti jí irin ojú orin títí ìyẹn ò tó wọn gbogbo ẹ̀ náà ń bọ̀ ń bẹ̀ lónìí kò ní dọ́là o. ó dáa lára àkórí ìròyìn tòní ó náà ní ti Sowore àfifọ́nrán kan yìí láìpẹ́ yìí níbi tí Sowore ti ń ní ìfàǹfà pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn agbófinró EFCC ní high court tó lọ kí ló lọ sí ń bẹ̀ ó mọ̀ ti jáde wá ṣàlàyé ó ní wọ́n ń ṣe ẹjọ́ ìkànnú àwọn tó ń fẹ̀sùn olè kàn gómìnà Kogi tànà ó náà ń ṣe ẹjọ́ ẹ̀ lọ́wọ́ ó nítorí ẹ̀ náà ṣe wá lóhun ò lè wọlé pé ṣe báwọn náà fìwé pé òun pé kóun wá yọjú tóun ò bá tún yọjú ní high court ní ìsìn wọn á ní òun sá òun ò sì sá lọ́kàn wá dúró wọn pera wọn lágbófinró wọn wá ní kò mọ ó ṣàlàyé mo ní impunity ti pọ̀jù Nàìjíríà àwọn èèyàn ò sì ká ọ̀rọ̀ Sowore sí ẹgbẹ́ ó bá sọ̀rọ̀ kan tó dáa ní ìsìn àwọn èèyàn kan ó tún jáde wá ní òun náà ń bá wọn jẹ ó ń bá wọn mu ta ní ìbá wọn jẹ ta ní ìbá wọn mu tẹ́lẹ̀ ṣé wọ́n sọ bẹ́ẹ̀ sí bàbá Sunday Igboho ni wọ́n ti ẹ̀ pé bàbá adébí pé wọ́n ní tọ́ọ̀gì olóṣèlú ni wọ́n ní kinní kan ni èèyàn ni wọ́n kan tó di politician ẹ mọ̀ bá politician ṣe yes òótọ́ ni kọ́ mọ̀ bá kó bá ṣùgbọ́n èèyàn ni wọ́n bó o bá bá wọn ṣe politically ó bá wọn ṣe ń bò mí àfi tó o bá ní kinní tó kù tó tí wọn náà ò bá halẹ̀ ló kù ó bá wọn ṣe ń bò mí wọ́n pàdé ń bò mí á gbẹ̀yìn débẹ̀ nù àkójọpọ̀ ròyìn ohun tí Sowore ṣe lálàyé ó tú àwọn àṣírí kan bẹ́ẹ̀ náà ni bàbá lè dé ọ̀dọ̀ bàdà Délé Fárótìmí náà sọ̀rọ̀ lórí ìwé Babangida ṣùgbọ́n yun á jọmọ́ ti tàbá rí fídíò rẹ̀ á jọmọ́ ti bàbá Fẹ́mi Fálànà wà ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá àwọn àmọ́ bọ́ sí abala tí ó mọ̀ kan abala Sanwó-Olé láàmọ̀ bọ́ sí ní ìsìn ó yá ẹ ṣe cheese ẹ dúró déédéé ẹ jẹ́ ń ya ìyìn fọ́tò ó yá pápápá àròjọ mùsùlùmí pàkà mo ti yà ìfọ́tò inú abala news flash a sì lè pè ní flash news àwọn da ìbò rúmbì ni àná ní ìbò a respect ìbò Yorùbá nìkan lánàá ní ń bì torí a fi ń kọra dọjọ́ tá a bá wọ inú tá a bá bẹ̀rẹ̀ country wa gangan ó dá àwọn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ̀ mú wa fún yín lónìí ó mọ̀ tún eléyìí mọ̀ jọ ní lójú kàyéfì mọ̀ ní ọ̀rọ̀ ọkọ̀ bàálù tó fẹ́ mọ̀ kọlura wọn yìí tí USA sì ní ṣé nǹkan kan ò ṣẹlẹ̀ ṣé ní wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí ṣé kò ti mọ̀ kọjá àwàdà báyìí lórí ọ̀rọ̀ bàálù tán ni ó tún fẹ́ já ní Amẹ́ríkà ní ìmí ìtúnlẹ̀ léyìí o ní Newark ló ti ṣẹlẹ̀ mọ́ rí àwọn èèyàn àbí Newark lẹ́ máa ń pè lẹ́yìn tí wọ́n fẹ́ ìbò yín eléyìí ẹjẹ́ àtẹramádùúrà fún àwọn èèyàn wa ní USA o wọ́n ní United Airlines nílùú Amẹ́ríkà tún ní o wọ́n ló balẹ̀ pàjáwìrì ní Newark Liberty International Airport lálẹ́ àná níbi tí wọ́n ti kéde wípé ó ní mechanical issue tí wọ́n sì tètè ṣàkíyèsí wàhálà náà léyìí tó dènà ìjàmbá àti òfò tí ìbá ṣe ẹ̀mí àwọn èèyàn wọ́n ní 176 passenger ìyẹn èèyàn 96 àti àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú tó máa ń pè ní crew member àwọn 6 ni wọ́n bá lọ wọ́n ní oríṣà kan yọ o ẹ̀yin ọ̀rẹ́ yìí àlàáfíà ní gbogbo wọn sọ̀kalẹ̀ o ẹ̀yin Olúwa lógo ṣùgbọ́n èmi lérò wípé kí wọ́n ṣe àmúyẹ lórí ọ̀rọ̀ àwọn bàálù Amẹ́ríkà yìí o tí ń fojoojúmọ́ fẹ́ já tọ́lọ́hún sáà ń kó àwọn èèyàn yọ ìmí ìjà èèyàn àwọn míì kú kan jọ bẹ́ẹ̀ náà ni àti ìkó yẹn ńlẹ̀ látún gbọ́ wọn ní lamẹ́ríkà kan náà nígbà tí ilé ó fi mọ́ láàárọ̀ yìí làwọn bàálù méjì kan náà tún fẹ́ forí sọ́ra wọn mo ní kí náà ń wo ìkan fẹ́ balẹ̀ bá ń tẹ fọ́nrán yẹn sí ìkẹjẹ́ amójú wa débẹ̀ ẹ rí bó ṣe fẹ́ balẹ̀ díẹ̀ ló kù ìkan sì ń cross sí ẹ̀ báyìí lórí runway tán ti máa balẹ̀ hùn tó yẹ pé tán bá ti balẹ̀ tán bá ti touch down tán wọ́n á tún ṣe sáré mi ò mọ iye mẹ́ẹ̀lì tán máa sá torí ẹ̀ ní runway ṣe máa gùn ó sì tún gbéra bẹ́ẹ̀ gbáà wọ́n sì ní ẹni tí ò bá mojú ẹ̀ bó tún ṣe gbéra hùn wọ́n ló lè dá wàhálà alẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ní ó padà balẹ̀ láyọ̀ mo ní Ọlọ́run sí ohun ẹ̀ bá ń hallelujah o ẹ̀yin Olúwa lógo ẹ mójútó ọ̀rọ̀ yìí ní USA kọ́lọ́n ṣàánú wa o a ní gbọ́ ìjàmbá sí yín o
torí eléyìí tí Trump wọlé yìí ọ̀rọ̀ ọkọ̀ bàálù eléyìí ní agbára ọba bá kó ń bẹ̀ á wà sáré dé ọ̀dọ̀ Professor Ọ̀ṣínbàjò wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan gbogbo àná la sì gbé níbi tí wọ́n ti pe Buhari ní aninilára pé aninilára Tinubu ni ní agbẹnusọ ààrẹ bá jáde lánàá bọ̀dà Báyọ̀ wọ́n ní mistake ni Ọ̀ṣínbàjò sí wọ́n ní bò ní ó ṣe mọ́ pé ààrẹ àná ní aninilára mo bá ní wọ́n mú ọ̀rọ̀ yìí wá sọ́dọ̀ yín ọ̀rọ̀ sì ń jàràn ìràn ọ̀rẹ́dì infact gan bàbá Fẹ́mi Fálànà ẹgbọ́nú ọ̀rọ̀ wọ́n ní láìbírì tí Babangida fẹ́ kọ́ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin wọ́n ní ẹni tó bá jẹ́ ààrẹ alágbádá ẹ mọ̀ pé bàbá Ọbásanjọ́ náà ṣe láìbírì ṣùgbọ́n wọ́n ti fìgbà kan jẹ́ ààrẹ ológun wọ́n wá padà sí alágbádá òṣèlú wọ́n lẹ́ni tó bá jẹ́ ààrẹ tán dìbò yàn tó ti kó lórí oyè ní máa ń ṣe presidential library wọ́n ní kò tọ́ wọ́n ní Babangida kan fẹ́ da gbogbo ẹ̀rù ó fẹ́ ba owó ẹ̀jẹ̀ ni ó fẹ́ ba ìlànà jẹ́ mo ní tẹ́lẹ̀ ńkọ́ ibi tán ti ń ṣe ìlànà náà sí ò ti dàrú inú ibi tán ti ń ṣe ìlànà gan tó jẹ́ orílẹ̀-èdè tán pé sí ò ti dàrú kò ti gbogbo ẹ̀ kò ti dàrú mọ́ra wọ́n sà ń ṣèbùsì wọn oníkálukú sà ń bí ìgbà tó jẹ́ pàwọn gangan náà ń pè lórílẹ̀-èdè ṣùgbọ́n bọ̀dà Báyọ̀ sá ti jáde wọ́n ní ntí bọ̀dà pòfẹ́sọ̀ àbí mo fi bọ̀dà sẹ́yìn pòfẹ́sọ̀ bọ̀dà pòfẹ́sọ̀ Ọ̀ṣínbàjò sọ wọ́n ní kó mọ̀ pé Babangida ní aninilára Tinubu wọ́n ní ṣé kò gbọ́ngbà tí Tinubu náà tó ṣe speech ẹ̀ ni pé ó ń pe Babangida ní mẹ́ńtọ̀ rẹ̀ mo ní sí òye bọ̀dà Báyọ̀ ni sí òye bọ̀dà yìí ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja kan fẹnu ara wọn sọ bóyá èmi ni ò sì yé. I think the former Vice President got it wrong. I think Babangida was not really a tormentor of President Tinubu. Don't forget that President Tinubu said in his own extempore speech that he held Babangida as something, that he was the person who actually inspired him to come into politics. You know, when Babangida came in, he was talking about new breed politicians and so on, and Tinubu and many other people who were already technocrats or in private business and so on, all of them came out to participate in politics. That's what brought him in. And Tinubu said he came there to pay him that homage that he inspired him. He was elected as senator under Babangida in 1992 or so, and was there as a senator. Babangida left office in August 1993, and Tinubu was his senator. The tormenting began under General Sani Abacha, when Tinubu tried to reconvene the Senate, along with some of his colleagues in Lagos, at the whole parliament building, and then he was arrested and some other people were arrested. And at the stage he felt his life was under threat and he had to run out of the country. As a Nadeko activist, again, Nadeko came in after Babangida left to under Sani Abacha. So I will not say Babangida was Tinubu's tormentor-in-chief. I said they even know that Tinubu and Babangida had some relationship while Babangida was in office. So it was not true. It was not his tormentor. ó náà láti báyọ̀ ọ̀rọ̀ ọmọ Nàìjíríà wá ní sí gbogbo nǹkan lẹ gbọ́dọ̀ fi play politics ni aninilára ń jẹ́ aninilára ṣé kò ní lára ni lóòótọ́ àmọ́ orin kan wà táyé mi náà mọ́ gbọ́ngbà pé ọ̀tá tó lé mi débi tí mo dé ire ló fi ṣe ó yẹ ká forin ṣe assignment ni o àbí ká fi ṣe assignment bàbá kan ló kọ́ ń gbà náà bàbá yẹn ó dà kán fọ́ wọ́n ní ìpèníjà ara ọ̀tá tó lé mi débi tí mo dé ire ló fi ṣe kò tètè mọ̀ pé bí ayọ̀ mi lòun lé mi rè ìbá ṣe pọ́ mọ́ tẹ́lẹ̀ ní ìbá tí lé mi débẹ̀ o ọ̀tá tó lé mi débi tí mo dé ire ló fi ṣe ohun tí ààrẹ Tinubu ń pè fún Babangida nù ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ni pé kò yé bọ̀dà Báyọ̀ ọ̀tá lọ́tà ó mọ̀ jẹ́ aninilára ó mọ̀ jẹ́ lóòótọ́ ọ̀tá lọ́lọ́run ó lò tí ó fi gbé èèyàn dé ibi ire rẹ̀ ṣùgbọ́n ìyẹn ò yí lórúkọ padà pé kì í sọ̀tá ọ̀tá lọ́tà ó mọ̀ jẹ́ bóyá ọ̀tá àdílé wa ni bóyá ọ̀tá àta ni èmi ò mọ̀ òkú sọ̀wọ́ ẹni tó sọ̀tá fún ó dà ó náà lẹ ti gbọ́ òun wo ẹ bá ń kọ̀mọ̀ràn yín fún bọ̀dà Báyọ̀. ó dà nínú ìròyìn sáré wọlé láti mú tí Kẹ́mi Badenoch wá kí ló fà fàǹfà láàrin òun àti Trump táwọn èèyàn sì rò pé ideology kan náà nàjọ ni wọ́n ní Kẹ́mi Badenoch ti ta Trump láyà ó takú láyà ó sọ̀rọ̀ sí i lórí bó ṣe dá sí ìpè àlàáfíà tí Trump fẹnu ara rẹ̀ pé láàrin orílẹ̀-èdè méjì tó ń jagun yẹn Ukraine àti Russia bẹ́ẹ̀ náà ni Kẹ́mi tún ní kì í ṣe
ẹnu Trump lẹ́ẹ̀kan ti bá wípé kó mọ̀ pé Zelensky ìyẹn ààrẹ orílẹ̀-èdè Ukraine ní aninilára pé kì í ṣe ẹnu rẹ̀, wọ́n ní kì í sì ṣe ẹ̀bi UK, ó ní ẹ̀bi Trump ni, ó nítorí bóun ṣe ń sọ̀rọ̀ sí Trump tó, ó lóun tún mọ rírì rẹ̀ torí ọmọ akínni tí ò gbọdọ̀ sojo, ó ní bó bá ṣe mistake yóò dúró tì, ó ní ẹ̀bi UK ni tí tó fààyè gbà pé UK ló yẹ kó dúró bí alágbára, kì í ṣe Trump ni ó mọ ti Amẹ́ríkà wá mọ pàṣẹ ní Europe, pé ṣe bí Europe ní Ukraine wà, pé UK ló yẹ kó dúró ní position rẹ̀, pé àwọn náà lùsí position wọn tí Trump fi gba ìṣe wọn sí, pé kì í ṣẹ̀bi rẹ̀, ṣùgbọ́n ó sọ̀rọ̀ sí Trump pé kó stop síbẹ̀, kó mọ̀ pé Zelensky ní dictator mọ̀, pé kò tọ́ sí lẹ́nu, pé ìjàlú rẹ̀ ní jà. Bẹ́ẹ̀ náà ló ń dọ́gbọ́n gbèsè Russia lẹ́yìn, ọmọ ọkọ gidi ní Kẹ́mi yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ yìí Kẹ́mi ṣe ti rí ohun tó ọmọ ọkọ Yorùbá ṣe, gbogbo ayé ló tún ti gbèrò yẹn báyìí, odidi Kẹ́mi sọ̀rọ̀ ẹ̀ mọ yìí ẹ̀, ọlọ́mọdé àmọ́ yìí ara wọn. Bẹ́ẹ̀ ni àwọn alẹ́nu lọ́rọ̀ kan ti wá ní kí àwọn orílẹ̀-èdè Europe náà fìmọ̀ ṣọ̀kan kí wọ́n gba ààyè Trump pàápàá jùlọ lórí ohun àlùmọ́ọ́nì tí Trump ń ranjú mọ́. Kété tán sọ̀rọ̀ yìí Trump bá rí pé ohun tó ń sakọ wọ́n ti fẹ́ mọ́ ranjú mọ́ nǹkan àlùmọ́ọ́nì, bó sì padà sọ́dọ̀ Zelensky nù, wọ́n sá ti ní àjọmọ̀ báyìí lórí nǹkan àlùmọ́ọ́nì. Àmọ́ tó bá Zelensky sọ bóyá ó ti gbà fún Zelensky, torí Zelensky ti sọ pé òun ti ṣetán láti kó lórí ipò ààrẹ, pé kán ṣáà gba òun láàyè kí orílẹ̀-èdè òun kan darapọ̀ mọ́ NATO. Abẹ́ẹ̀rí ara ń tà ń sọ̀rọ̀ ewu nǹkan àlùmọ́ọ́nì tọ́jọ́ fẹ́ ṣe trade ẹ̀ ní ìsìn, mi ò mọ̀ tí mo tiẹ̀ mọ̀ nǹkan àlùmọ́ọ́nì ti Ukraine ní tó yẹn tí Trump náà ranjú mọ́, kí Russia wá mọ̀ fọwọ́ lálẹ̀ fún wípé ká ní Europe nìkan ni ó lọ bá Ukraine ní deal yẹn báyìí, Russia ó mọ̀ ranjú kò ní í gbà láì ṣèlú rẹ̀. Ilé yìí ní agbára o, ṣe rí àwọn ìlú yẹn náà wọ́n ní ally, wọ́n ní enemies, wọ́n ní ally, wọ́n ní enemies. Abájọ US rèé, wọ́n ìfẹ́ dúró lójú kan torí everywhere ni wọ́n fẹ́ ní military base sí. Kẹ́mi sá ti sọ̀rọ̀ sí Trump, àwa náà sì gbèsè lẹ́yìn torí ọmọ ọkọ ń Kẹ́mi, a sì lè rọ́mọ ọkọ ńlẹ̀ kárí ìmọ̀ gbèsè ń tá àmọ̀ rí, Kẹ́mi làwa mọ̀, ẹ̀jẹ̀ wa ni. Ó dá ibi láàrin mọ́ nínú abala ti sáná wọlé ní pápápá, ẹ̀jẹ̀ dáwọ́ transfer sínú abala ìyẹn olólùfẹ́ wa, abala comment section. Ibi ni gbogbo ọ̀rọ̀ yín tí ó ti jáde sórí afẹ́fẹ́, àyà náà sì ṣe justice sí, ó yá àyà gbé wa débẹ̀ pápápá, wọ́n mọ̀ dúró dé ìwájú. Ó dá o nínú comment section tòní @Adéàwọ̀ bàbá wa lákọ̀ọ́kọ́ mú bọ́ wọn ní nígbà tí bàbá wò wà ní ẹ̀wọ̀n big time wàhálà ṣẹlẹ̀ around the country, Gowon has no choice to release bàbá for peace to reign. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ibà kéde Yorùbá yọ̀ọ̀dà fún yín, ẹ ti ń là wá lọ́yẹ̀ náà nù. Àti ìyàwó Mabel Akínbọ̀bọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby, bàbá àti ìyá Mohbad ní kò jẹ́ kí ọmọ wọn fulfill destiny rẹ̀ nípa ìtúká ìgbéyàwó wọn. Àwọn tó pa Mohbad ti rán ìtúká sí ìdílé Mohbad. Tinubu mọ irú ẹ̀dá tí ọkùnrin yẹn jẹ́. God is exposing all of them this year. Ìyàwó Ṣọlá Odùmọ̀ṣù wọn ní UK did it already. US citizens need to get a visa, electronic travel authorization before traveling to the UK. Gbàm. Èmi ò mọ̀ pé UK gan ti kọ́kọ́ ṣe ajẹ́ pé wọ́n ti foró yàrá nù. Ṣùgbọ́n n tà ń sọ iná láàrin ìgbà mélòó lẹ́ẹ̀ fi gba e-visa yín. Kò sí wọ́n, mo gbọ́ tí wọ́n ní $20-something. Àtọmọ́tayọ̀ Akínúsì wọ́n ní gbogbo ẹ̀ Nàìjíríà ló ṣẹlẹ̀ sí Mohbad àti ìdílé rẹ̀. Ọba òkè rí ó sì mọ ẹni tó pa ìmọ́lẹ̀. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ kò ní sinmi ẹ̀yìn nù Ọlọ́run. Ìyá mi Abiakinsemoyin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I usually apply for visa waiver which I can use for up to 2 years before entry to US, but it is not free. I paid $25 in conversion last year, but before, unlike 28 years ago, I paid less, like $11. So I don't understand what is the new rules now. I would like to know the clarification of this news. A jẹ́ wípé US ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ tiwọn nìyẹn. Ìgbà tí UK ti gbé tiwọn lẹ̀tẹ̀lẹ̀. Ṣùgbọ́n èyí tẹ́ tún wá ní ẹ̀ ń pè waivers. Kò yé mi náà o.
ẹ jẹ́ àmọ́ wo application ẹ̀ ló máa yé wa. But by my own little understanding ní tí mo feel ni pé waiver yàtọ̀ sí e-visa. E-visa ni wípé ẹ máa gba visa but ó máa jẹ́ electronic visa. Bẹ́ẹ̀ ni ní láti lọ máa apply nǹkan kan bẹ́ẹ̀ wọ́n máa check document yín nsìn wọ́n máa wo iye téèyàn yẹn ń gbà àkáǹtì ẹ̀ bóyá mo ṣe gbọ́ wọ́n náà máa wò bẹ́ẹ̀ kò ní jẹ́ bíi ti bó ṣe wà clumsy ní Nàìjíríà ẹ kàn máa tender ẹ̀ fún wọn náà ní bóyá online ẹ̀ dẹ̀ máa apply bóyá ó lè tó bí 1 week or less or few days unlike waiver tó jẹ́ pé ẹ kàn máa sanwó pé ẹ gba visa wọ́n waive visa fún yín lẹ ṣe ń san token eléyìí náà wọ́n ló máa bá token dé but wọ́n máa check document little document kò dàbí ti Nàìjíríà lọ mú gbá wá lọ máa wò wá. Akeem fọlọ́run sọ wọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́lì ìbá gbé wa débẹ̀ ìròyìn tòní kún fọ́fọ́ àbẹ́ẹ̀rí Olúwa nìkan ló lè yanjú ọ̀rọ̀ Mohbad nítorí àwọn alágbára ló wà nídìí ikú rẹ̀ kò sí akíkanjú nínú ọmọ Yorùbá àyàfi àwọn ọlọ́tẹ̀ àbẹ́ẹ̀rí kí Olúwa gbà wá lọ́wọ́ àwọn alágbára ibi òkùnkùn ayé tí wọ́n ń ṣe ìjọba. Love to you and ayáyọ̀dà fún yín bàbá mi torí bá a ṣe ń bú Tinubu tó yìí náà àti ìrí èèyàn kankan tá a lè tọ́ka sí wípé ó lè gbéná kojú àsọ̀rọ̀ ẹni tó lóòótọ́ nísìnyí o àbẹ́ni tó tiwa ẹ̀dá ìyẹn kọ́ là ń sọ ṣùgbọ́n ẹni tó ní tactics tó ní ọgbọ́n àrékérekè wọn tó lè mú wọn tó lè dúró tì wọn tó lè mánu wọn 1-on-1 lẹ́yìn Tinubu mi ò rí èèyàn kankan ìsìn wẹ́wẹ́ làwọn yòókù ṣùgbọ́n torí ẹ̀ la ṣe ń tọ́ka sí bàbá yìí náà pé ẹ ṣe normal kẹ́yìn náà mọ́ lù sí golden chance tọ́lọ́n fún yín láti ran ìran yín lọ́wọ́ ìran Yorùbá. ìyá wa Mosúnmọ́lá Olíwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ̀yin gan tèmi nìkan ni wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà lẹ́rí yẹn o kò sí ìdájọ́ òdodo kankan ní ìlú yẹn ṣé Ayédátiwa ò lè rí owó gbé sílẹ̀ fún Ọ̀jájú ni ṣé bí ọmọ ìlú rẹ̀ ni Ọlọ́run á kó yọ nínú ìgbèkùn. Yorùbá nation la wá o from hotel love sí from love ọ̀dà ìlú love náà ni. Tina Ọláfúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yọ̀ọ̀dà fún ìmọ̀ mi lórí ọ̀rọ̀ justice for Mohbad irọ́ ńlá ni wù wọ́n pé ń wù mí mọ́ wù wọ́n ń pa o wù wọ́n fẹ́ fa gbọ́ àwọn tó ṣẹ̀ sínú wàhálà níṣẹ́ rí interview tí wù wọ́n ṣe ló tú àṣírí rẹ̀ gbọ́wìn ní ọjọ́ corona wọ́n tẹ love sí divided tí gbogbo wọn divide náà ló ń fa ọ̀rọ̀ sẹ́yìn. Àti àwa Sadé Lótò wọ́n ní àti olórí Sadé Lótò Ọ̀gbẹ́ni Bobby bàbá sojú abẹ́ǹkó ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká kàn sí bàbá wa Professor Akintoye kí wọ́n bá wa gbóhùn sáfẹ́fẹ́ láti bá wa defend bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nípa ọ̀rọ̀ apànìyàn ẹni bíi Babangida Yorùbá nation going back wọ́n tẹ love sí a wọ́n já rose flower lé lórí. Bàbá ń ṣèpalẹ̀mọ́ tìyàwó wọn lọ́wọ́ ẹ mọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ìsìn kẹyìn fún màmá látànà àbí láti jẹta. Àtìdọ́kàs Kazeem wọ́n ní ó Bobby ìyàwó Mohbad yẹn wọn burúkú ní o alábòsí ẹni bí ènìyàn ní òun gangan mọ ikú tó pa Mohbad. ṣé ti ẹ̀rí tán bá ti fẹnu kò báyìí àwọn tán lọ́wọ́ nù kú Mohbad náà wọ́n máa yọrí bọ́ àfi kí gbogbo wọn yá afẹnukò kán tú àṣírí ara wọn síra wọn lọ́wọ́ ṣùgbọ́n ṣé Wùmí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ibo wà ń bẹ̀ lọ́jọ́ tí ọkọ rẹ̀ kú ó yẹ kó mọ gbogbo kìíní kí ló dé gan tó nope tí Wùmí fúnra rẹ̀ ò provide CCTV camera tó bá nífẹ̀ẹ́ sí justice wọ́n ṣàjọ wà nínú ilé ni gbogbo ẹ̀rí sì ń fi hàn pé inú ilé yẹn ni Mohbad kú sí inú ilé yẹn ló kú sí tí ò bá wá lè sọ ohun tó pa kí ló dé tí ò provide CCTV camera fóònù Mohbad ńkọ́ ẹ má jẹ́ àgbàgbé àwọn kinní yìí o ṣùgbọ́n àwọ̀ wà á sí blame game ká ti mọ òótọ́ ni. bẹ́ẹ̀ náà ni Àtìníkẹ́ Ọ̀nàtúnjí wọ́n ní a ò rí àwọn bàbá tó mọ ìran yìí dáadáa ẹ lè ṣe ìwádìí lọ́dọ̀ bàbá wa Akíntóyè kí ẹ lè mọ òtítọ́ rẹ̀ gan-an ó máa ń jẹ́ ohun ìbànújẹ́ fún mi tí mo bá wo ibi tí àwọn bàbá yìí ti ṣe máa mú ọ̀rọ̀ Yorùbá ní yẹpẹrẹ Ọlọ́run yóò gba orílẹ̀-èdè wa fún wa o láṣẹ Èdùmàrè. àmì ẹ̀pọ̀ bẹ́ẹ̀ náà ni at root jọlá oṣù ìyá mi ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation ní àwọn àǹfẹ́ Yorùbá nation no retreat no surrender Ọlọ́run á bá wa gba orílẹ̀-èdè wa o wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú
popcorn ni ẹja sọ di popcorn torí ó fẹ́ mọ̀ dàrú mọ́ flower. ìyá wa Josephine Aláwìyé wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run òtítọ́ yóò máa fún yín ní ìmọ̀ òdodo síwájú sí i. ẹ ṣé o ìyá mi yọ̀ọ̀dà fún yín o wọ́n ní Nàìjíríà wa yìí o Olúwa dìde nínú agbára rẹ̀ fi òpin sí ọ̀rọ̀ àwọn ọ̀jẹ̀lóyè Yorùbá nation lọ́nà àbáyọ o wọn kó gúgúrú lé a lọ. ìyá Rafiat Èyówà wí wọ́n ní Yorùbá nation will put an end to all the atrocities of the judiciary and forces. They are the main problems of the crimes against humanity. No truth in them. Very corrupt system of government. Gbọ́ tí sòwò rẹ sọ. At Gail Akinusotu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nigeria is finished. Everybody do whatever they like. It's a shame to Nigeria. Everybody can ṣèjọba ara rẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé wọ́n ní ti ọ̀rọ̀ àwọn àríjẹ nídìí màdàrú ajẹ lójú onílé àwọn ọ̀fọ́n olóṣèlú ṣe bí wọ́n ní ọmọ tó ní ìyá òun ò ní sùn òun pàápàá ò ní fojú bá oorun àbí bẹ́ẹ̀ ni bàbá mi. At Queen Esther wọ́n ní this man spoiled the case for Baba Mohbad. Oriyomi would have been good for this case but he stepped down because this man going front and back. Anyway, Yorùbá nation want a love, no going back. Òótọ́ ni nígbà tí Bob mama yẹn dé, máa tó sọ̀rọ̀ láì nínú ìròyìn ìtàná yẹn, ó fọ́ owó ẹ̀ lójú pọ̀, ó ń lé ẹnu ni. Àti Amodina Solomon wọ́n ní irọ́ ni Wùmí ń pàjáre, she's never otherwise. She has done so long time to prevent all these delays. Government autopsy is BS for being inconclusive. The lab person testified that they didn't do his work as requested. The record was there. At Baba Bamijo wọ́n ní Bobby ibà ganu sí ire ìwé wo ni Buhari fèkì yìí fẹ́ kọ irú ìwé lẹ fẹ́ kọ ẹ má bá kọ Yorùbá dáadáa o ẹ lè ṣe mistake nínú English àfààyè gbà ṣùgbọ́n Yorùbá ẹ má bá farabalẹ̀ kọ. He knew nothing about Nigeria nígbà tí Buhari original ti kú tipẹ́tipẹ́ àwọn èèyàn mọ̀ sí believe ẹ̀ pé kì í ṣe Buhari ní sọ̀rọ̀ yẹn. Ẹ wo bó kú ọjọ́ kan kí Babangida lọ á jí àìsí ọwọ́ ẹ̀ wow Yorùbá nation no going back shalom. Wọ́n wá fi ọ̀pọ̀lọpọ̀ love sí yóò dá fún yín o a nífẹ̀ẹ́ yín gan bàbá mi. Àtọ̀sẹ́lẹ̀ Michael wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà yẹn nàná Major Kaduna Nzeogwu is just one of the 1966 coup plotters. Awolowo was in prison in Port Harcourt before the coup. That Igbo man is more informed on the coup. Ṣé lóòótọ́ Yorùbá nation wọ́n tẹ love sí a ṣé pé bàbá Awólọ́wọ̀ wà nù ẹ̀wọ̀n gbà yẹn ṣùgbọ́n nígbà tí wọ́n di ikú tán ṣe bí Yíbò ló òkè kíní ló wá wọlé ńgbà yẹn Gowon ló wá tú bàbá á nídìí àwọn tí ó ṣàlàyé fún wa lédè Yorùbá kan tán wà sórí program bóyá máa fi ṣe live program. At Adeawo wọ́n ní ibà kéde Yorùbá nation no going back. Please send me your number. We will discuss about Baba Awólọ́wọ̀. Okay ẹ jẹ́ n fi nọ́mbà mi sí. Nọ́mbà mi náà lẹ̀ ń wò ó ẹ kàn tẹ voice note sí mi tàbí kẹ́ ẹ kọ́kọ́ pè mí torí wọ́n sàmọ̀ retí kọ́ọ̀lù yín kọ́lọ́ mọ́jẹ̀ ń over busy lọ́jọ́ náà kí n lè gbé. Bẹ́ẹ̀ náà ni at Anointed wọ́n ní good evening Ọ̀gbẹ́ni Bobby and Aya. If I'm correct, no Yoruba participated in the 1966 coup, only the Igbos. Babangida is an evil genius. He wrote his infamous book to cause more chaos among Yorubas and Igbos. Sinners cannot go unpunished. Ẹnu ẹ̀ ló wà yẹn. At Dúpẹ́ Ògúnwálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby and Aya, well done for your news. Wonders will never end. How can people give out adìẹ at party about El-Rufai? He is in pain. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí a wọ́n gbé gúgúrú sẹ́gbẹ̀ẹ́. Have wonderful day and you too mọ́ mi. Wọ́n ní Rufai kan ń jòrò bí àgékù ejò ní tí ń jòrò. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn tó pín adìẹ wọ́n ní ejò lọ́wọ́ nú. Bẹ́ẹ̀ náà ni at bàbá Fọlọ́runṣọ́ nímọ̀lá kò sí èèyàn kan Ọlọ́run nìkan ni. Ọ̀gbẹ́ni Bobby ìbá oníròyìn fún wọn tán gbogbo ọmọ Yorùbá àtàtà Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwo wọ́n gbé popcorn sí lẹ́gbẹ̀ẹ́. At Rashidat Mojírọ́lá mọ́ mi dáadáa wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby tíá àti Àyá ẹ kú iṣẹ́ ìlú Ọlọ́run aṣọ agbára dọ̀tun àmì àṣẹ Ìdùmarè gbogbo mo kí yín gbogbo ilé náà fẹ́ kọ́ wọ́n ní mo kí yín a kú ìjà òmìnira ilẹ̀ Yorùbá o ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ love sí mi àtàyà ó dá a pín láàrin gbogbo ilé àti gbogbo gúgúrú tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ óyá ẹ jẹ́ àfisọ̀rọ̀ àjìjà
Ìyàwó Ọláwùmí Ọ̀sìnrólúkẹ́ wọ́n ní ó bọ̀bì. Wọ́n ní UK has been using the e-visa láti ayébáyé. It runs for 12 months. Yorùbá nation no going back jàre ọ̀dà fún yín. At Fikaya Victor, wọ́n ní hi, Ọgbẹ́ni Bobby bàbá mi nù. God will continue to grow you with more knowledge and understanding. I'm confused. Is it because of looting that brings about immunity to our leaders? Wọ́n bú sẹ́rìn, wọ́n fi wọ́n rẹ́rìn ẹlẹ́yà. Wọ́n wá tẹ lọ́ọ̀fù sáwàjàre ẹja pín lọ́ọ̀fù ìmọ̀ra wa lọ́wọ́. At Timmy Titus bàbá wa nù wọ́n ní àwa mélòó là ń lọ lójú títì àpàdé sọ́jà ó ní àwa wẹ̀ aláwa ò wẹ̀ mọ́ ó fọ wà létí etí mi ó títí bá ń gbé yọ ọkọ̀ bọ́sẹ̀ wà ló kán pàpàpà tú èjì pàpàpà tèrè ẹ̀ta pàpàpà fọ́ ẹ̀rìn iná rántí orin ìyọ́dà fún yín. Bẹ́ẹ̀ náà ni at Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Yorùbá nation no going back, together we move. Àti ìyá mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka àsán o ẹ sì kú iṣẹ́ náà ayé kò ní gba ohùn lẹ́nu yín wá àmì o ìdùnnú àti ayọ̀ yóò fi àkàtà yín ṣe ibùgbé àmì àṣẹwò àtẹ̀yìn náà yá mi o àdúrà àwọn abiyamọ mo mọ̀ tètè gbà mo sàmì mo gbé tó àdúrà mi yóò gbàlù dórí àwọn ọmọ àtọ̀rọ̀mọdọ́mọ yín náà. Wọ́n ní ìròyìn wa yìí ó jẹ́ kí orí àwọn wú gan ni it suits me wow. Àti àwa Stella Òdèlé wọn náà Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o àlọ́ ní gbogbo orin tẹ́ ẹ kọ wọ́n pa àlọ́ orin yìí fún wa in the 70s ní kékeré wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ yọ̀ọ̀dà fún ìyá mi wọ́n bú sẹ́rìn àfihàn ra wa létí ni. Bẹ́ẹ̀ náà ni at Tóyìn Rúkà ìyá mi wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun o wọ́n thumb up sí a ẹ ti ẹ̀rọ ra ṣe ní mọ́ńbé ni yọ̀ọ̀dà fún yín tí ò gùn jù. Bẹ́ẹ̀ náà ni at Ifáláyé wọ́n ní ibà sojú abẹ́ ń kó sí ẹ rántí ìtàn ìjàpá àti yán níbo mo rántí dáadáa babaláwo. Yángúgú fi kọrin babaláwo mo wá bẹ̀bẹ̀ alúgbìnrin oògùn tó ṣe fún mi lẹ́rẹ̀ẹ́kan alúgbìnrin ó ní mọ̀ọ́mọ̀ fọwọ́ bẹnu èdè Yorùbá dùn pọ̀ Ọlọ́run ó dùn Yorùbá nation no going back kéré o wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Àtọmọlára Johnson wọ́n ní bàbá kò bá Wùmí sọ̀rọ̀ irọ́ ló Wùmí ń pa o ṣé lóòótọ́. Àti àwa Dẹ́rìn Olúsùmàdé wọ́n ní rágbárùgbò ọ̀kan du bí mo rérin lódò máa pa bí mo rẹ́fọ̀n lódò máa tẹ̀kan du báwa sí wọn kọ́ nígbà náà nù wọ́n ní àsìtò ń tọ̀kẹ́rẹ́ jó mi jó àwọn náà jọ ń jà ìjà rèé mo wálà o àsìbá fi mímú jẹ́ ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀ o àwò mi ń bẹ lọ́jà o yọ̀ọ̀dà fún yín wọ́n gbé wa débẹ̀ gan-an ni àwọn orin táwa dé bá lẹ́nu àwọn mọ̀mọ́ wa rè àti àwọn bàbá wa. Àwọn orin ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí ìdí ọ̀rẹ́ mi jàlájòló ológbò ìyá àgbà ẹ̀wọ̀n bá ń kọ́ lọ. At Mina Noya wọ́n ní ẹ̀ka alẹ́ brother nǹkan tí àwa fẹ́ ní Yorùbá nation sir wọ́n tẹ love Yorùbá nation no going back from Libya Benghazi love you yeah ẹ ṣe mi náà love yín. Àti Emmanuel Akínmadé wọ́n ní Jimmy Solanke ló kọrin náà o wọ́n rẹ́rìn-ín wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀rín yóò ní dìbànújẹ́. Ìyá mi Victoria Bàdéjọ àwọn náà kọrin fún wa wọ́n ní akọ àsìkò yìí o ta ló wà nú ọgbà náà ọmọ kékeré kan ni kí ló ń ṣe ó ń sùn ṣé ń wá wò ẹ wá wò ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí ìdí ọ̀rẹ́ mi jàlájòló. Ọ̀rọ̀ Mohbad ti di season movies ká máa wo ibi tó máa já sí Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ orí ọmọ náà le. Ìyá mi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìgbàgùdá wà ní ọjà London mo rà á fi ṣe fùfú mo sóòkì ẹ̀ sómi mo skim ẹ̀ up ó di fùfú mo rojẹ pápápá wọn náà bú ẹ̀rín wọ́n tẹ love sí gbogbo ilé o love fùfú. At Bayo Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi mò ń jẹ́ o ibà wisdom personified ẹ̀yin nìkan lẹ̀ mọ́ pé mi bẹ́ẹ̀ yọ̀ ọ̀dà fún yín ibà alẹ́ jẹ́lì ẹ kú ọgbọ́n inú o kò sólóko lóko ẹyẹ bẹ̀rẹ̀ máa jọka ẹyẹ. If you observe things critically you would have seen that Nigeria has turned to a confused nation bẹ́ẹ̀ni there can't be peace until we do the needful Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ ohun wọn gbé ṣinṣin lélẹ̀ ṣinṣin ni kì í ṣe gúgúrú mo rínú rẹ̀ wọ́n ní ká sùn rẹ̀ àti sùn àtúntì jí láyọ̀ báyìí yọ̀ọ̀dà fún yín bàbá mi.
at Adébísí Kúkú wọ́n ní lábẹ́ igi òrombó ibẹ̀ lágbé ń ṣeré wa inú wa dùn ara wa yá lábẹ́ igi òrombó yóò dáa fún gbogbo yín. Àti àwa comfort family wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà iṣẹ́ yín yìí lágbára wọ Ọlọ́run á máa tì yín lẹ́yìn àmì òkìlẹ̀ rí tẹ́bí sọ bẹ́ẹ̀ ẹ kó gbogbo ẹ̀jẹ̀ ó kún fọ́fọ́ Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a kò yí sí àti kó gbogbo ìròyìn ìjọpọ̀ narration ká tún sí kọ́mẹ́ǹtì. At Tayo Dedara wọ́n ní when they know the truth and acknowledge it, it shall set them free. They should go and read the book Why We Struck by Major Wale Ademoyega Viola. Ó dáa, èmi náà wà. Náà ní àtìyẹmí ìgè wọ́n ní ọ̀rọ̀ ìlú yẹn àfi kí Ọlọ́run dáhùn sí ọ̀rọ̀ wa Yorùbá nation ní ọ̀nà àbáyọ Nàìjíríà kò ní í ṣẹlẹ̀ sí wa o àwọn agbófinró kò tilẹ̀ ṣe bí wọ́n gbọ́ ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n gbé yẹn arákùnrin ti Afẹ́nifẹ́re wọn ti ẹ̀ ṣe bí ẹni pọ́n gbọ́. Ìyá mi Tina Parker wọ́n ní amazing today amazing news Bobby thanks a million. Ìyá mi náà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wá tẹ́ ẹ fààyè lẹ́nu comment section wọ́n tẹ oríṣiríṣi love alárànbarà wọ́n thumb up wọ́n wá já tó ń dórí rose flower wọ́n já fún wa. Bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní olè ń tẹ̀ láàfáà ní gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá o kò sẹ́ni tó ní ẹ̀físì Tinubu nínú gbogbo wọn ṣé lóòótọ́ Tinubu ní ẹ̀físì jù wọn lọ balabolo wọ́n ní they are all baby politicians and bunch of sycophants kí Tinubu tó ní ẹ̀físì jù wọn lọ kó sá lo ẹ̀físì rẹ̀ fún ìran Yorùbá gbogbo ọ̀nà tó bá ti mọ̀ lú gbogbo ọgbọ́n tó bá lè ta sí. Ó dá àwọn ẹ káàbọ̀ padà àdúpẹ́ tẹ gúnlẹ̀ láyọ̀ ní abala àti comment section àwa mọ̀ wọnú agbami ètò lọ́ba ẹ̀ á cruise lónìí ni o ẹ lè rìn káàkiri ẹ wá cocktail ẹ ń bá sì lè gbé origin dání bó sì ṣàgbó wọ́n fàgbó ṣe fàájì náà àìmọye náà máa fi àgbọn máa fi olómi àgbo olómi àgbo ọlọ́tí àdọ́gbọ́n mọtínú ṣùgbọ́n ẹ lè fi kì náà gbogbo ń tẹ́ ẹ bá lè tí ò ní tayín lójú wàìwàì ni o èyí tí ò ní domino àgbọnù ni o tí ò ní sojú bàràbàrà ẹ̀yìn ẹni kẹ́ẹ̀mú kẹ́ẹ̀ wá nǹkan tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìjà tẹ́ẹ̀mọ̀ fi tì sọ̀hún kẹ́mi wá wọn gbé yín débẹ̀ báyìí náà ní ibà gbé wọn débẹ̀ n ó gbé yín débẹ̀ báyìí láti Ọlọ́run Èdùmàrè Ọlọ́run ní gbé gbogbo wa débẹ̀ lákọ̀ọ́kọ́ ẹjẹ́ àdọ́dọ̀ bàbá wa báyìí ẹ bá yọ ẹ bá pín tí ẹ ti jókòó kò tí ẹ nídìí kẹ́ ẹ jókòó à ń cruise ni ẹni tó bá fẹ́ jókòó lè jókòó ẹni tó bá fẹ́ rìn káàkiri inú ship làwà ship ńlá kì í ṣe Titanic o ó dá alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ yá lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà àròjọ́ mùsùlùkùn kí wọ́n wá tú kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀rọ̀ níbi tó ti sọ àwọn àṣírí inú ìwé tí kọlọ̀rọ̀ sí Babangida tó kọ́ọ́lẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó kọ́ọ́lẹ̀ wọ́n ló fẹ́ fi ba ayé jẹ́ ni ó fẹ́ fi tún dárúgúdù lẹ̀ ní o wọ́n ní ẹ mọ́ bìlífù rẹ o wọ́n mẹ́nu bà wọ́n sì láwọn ó gbé lọ ilé ẹjọ́ àwọn ó sù rẹ̀ wọ́n ní Babangida jẹ́ kó rí wíṣẹ́ àlòwá ẹ fẹ́ mọ̀ dà láàmú ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kó jìyà sí ọwọ́ rẹ̀ wọ́n ní lélẹ́yìí tó ti fẹnu ara rẹ̀ sọ wípé òun take responsibility wọ́n lára responsibility náà ni kàn gbé lọ ilé ẹjọ́ torí àwọn náà wà lára àwọn tó ti fọn náà sẹ́wọ̀n rí wọ́n ní bọ́n náà bá lè gbẹ̀san wọ́n ní kò sí tó burú mẹ́mọ́ ní kámánù ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ á gbọ́ lẹ́sẹẹsẹ bí bàbá ṣe ṣàlàyé rẹ̀ gbogbo tó bá jọmọ́ ọ̀rọ̀ Babangida àti ti Délé Fálórítìmí gbogbo ẹ̀ láà mú wọnú ara wọn bí àti ti Kálù kì í ṣe Kánú o sẹ́nitọ́ Kálù Ọjì Kálù tó ń sọ fún Babangida ó lóun challenge ẹ̀ pé kó kọ edition 2 kó dárúkọ gbogbo àwọn àti gbogbo ohun tó sọ lórí ìdìtẹ̀gbàjọba kù 1966 àti eléyìí tó sọ nípa bóun ṣe wọ́gilé June 12 àti gbogbo ohun tó sọ pátápátá ó ní kó dárúkọ ó ní kò sórúkọ nínú ìwé rẹ̀ ó ní ìwé rẹ̀ òkun sọ́sọ́ ó ní kórè ìtúnkọ ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ gbogbo ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tí ṣe ń kọ́kọ́ bí bàbá Fálànà wípé wọ́n ní ìkan lára ọmọ Ìgbò sẹ́nitọ́ Uzor Kalu tá mọ́rọ̀ wọn bọ̀ wọ́n ní wọ́n sọ fún ààrẹ Tinubu wípé kán recognize bàbá yẹn MKO Abiola gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ààrẹ Nàìjíríà tó ti jẹ sẹ́yìn ó ti ẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ ò débẹ̀ wọ́n ní ṣùgbọ́n nínú ìwé nínú àkọọ́lẹ̀ wọ́n ní kán recognize wọn ẹjẹ́ àgbọ̀ èsì tí bàbá Fálànà fi dáhùn. It's already since 1993. He has been recognized by the people of Nigeria as an elected president. They are just these guys, who try to set the hands of the club are just recognizing that now.
ẹgbẹ́ ọ̀yàn ọmọ nàìjíríà yan ọmọ yorùbá pàápàá jùlọ só tẹ́yìn lọ́rùn bí bàbá Falana ṣe dáhùn yẹn wọ́n ní ẹ ti recognize MK Abiola gẹ́gẹ́ bí ààrẹ ìkànnú àwọn ààrẹ nàìjíríà tẹ́lẹ̀ gbọ́ sí lóòótọ́ ni lóòótọ́ wọn holiday June 12 wà democracy day ṣùgbọ́n ó tọ́ kí wọ́n recognize Abiola officially tó bá ń dárúkọ àwọn former president kan máa dárúkọ òun náà ara ṣé bí wọn fẹ́ kó débẹ̀ lórí ìṣèjú ayé wọn ni kàn sì jọ darapọ̀ kàn jọ mọ́ ní former president MKO Abiola lóòótọ́ náà ọmọ nàìjíríà recognize ṣùgbọ́n officially nínú bàbá tiẹ̀ ti gba yorùbá nation àwo recognize ẹ̀ ṣùgbọ́n officially nínú nàìjíríà kan recognize ẹ̀ as former president ó kàn dàbí lọ́kàn wa náà ni Awólọ́wọ̀ is our president lọ́kàn tiwa wọ́n jẹ́ ó débẹ̀ ṣùgbọ́n n tó tiẹ̀ gbé kó kọjá Awólọ́wọ̀ kọjá president. ẹ já padà sí ọ̀dọ̀ bàbá Fẹ́mi Falana ń tán sọ nípa Babangida tó fẹ́ ṣe presidential library wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti ṣerú nǹkan bẹ́ẹ̀ ó sì ti gbowó lọ rẹpẹtẹ. And the last one is about this day they want to set up a library. No former military head of state has ever set up a library. What do you want to read there? You can only have a library set up by an elected president. You understand me? So I hope they will, title it well. It should be military, a former military president, whatever, library. It shouldn't just be a presidential library because you confuse people. General Babangida made it clear that he was a military president, and there are those who debated that there is nothing like that. No, there's nothing like that. No. You can't have a military president because the president is elected by the people. And so he said, why he chose the title in the book, why he chose the title president was that he did it in line with the suspended provision of the Constitution. That suspended provision of the Constitution did not recognize a military dictator. Every officer under that Constitution must be elected. ṣé ẹ̀gbọ́n tí bàbá ń sọ ẹ̀ tí ìkàwé Babangida náà ó ní wọ́n yìí pé military head of state ni wọ́n máa ń pè wọ́n yìí pè wọ́n ní president ẹni tí wọ́n bá yàn síbẹ̀ ní president pé kò lẹ́tọ̀ọ́ kó pera rẹ̀ ní president ṣùgbọ́n nínú ìwé rẹ̀ wọ́n ló pera rẹ̀ ní president wọ́n nídìí tí ò ṣe lẹ́tọ̀ọ́ láti ní library inú àfi tó bá máa pa orúkọ dà tí ó sọ di military head of state library pé kí ló fẹ́ kó bẹ́ẹ̀ pé kí ló kọ́ bẹ́ẹ̀ ṣé constitution ló fi ṣiṣẹ́ ni àbí dìkírì ebi dìkírì làwọn head of state náà máa ń lò military dictator ń tán pè nù. ó dẹ̀ já kó mẹ́ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu bàbá ìdí tán ṣe láwọn fẹ́ sùn ẹ̀ wọ́n fẹ́ gbé lọ ilé ẹjọ́ kí ló ṣe fún ọ gangan. were arrested in Lagos, brought to Abuja, FCT, and detained in Kuje prison under decree number 2. When the late Chief Gani went to court, Dr. Bekon Sankuchi, Baba Omogila, an economist, and myself were brought to Kuje prison, 1992. Chief Falana went to court on our behalf. For going to court on our behalf, he too was arrested and made to join us in prison. So I think on the 19th of May, they deceived us in prison that we're going home. So we packed our things. The vehicle that was taking us to the airport purportedly made some maneuver, and we found ourselves at the Gwagwalada Chief Magistrate Court, where we were charged with treasonable felony. Of course, they brought the then announced president to join us, Olusegun Mayegun. So 5 of us were charged with treasonable felony. Since we had no access to our lawyers, so the late Chief Gani and I decided to defend ourselves and our colleagues. So even though we're asking for bail, we turn our arraignment to the trial of the junta. And I recall on that occasion, Chief Falana told the judge, my Chief Magistrate, Malam Bulama, that those who should be standing trial for treason, those who should be in this dock, are in the villa, led by General Babangida, because they had sacked, they had overthrown a democratically elected government on December 31st, 1983. So those are the people that should be standing trial. Mr. And of course, not just simple. When it came to my turn, I made it clear to the judge. This section of the law, Section 41 of the Criminal Code Act, which provides anybody who forms an intention to remove the president of his country during his time of office, otherwise than by constitutional means. I said, my lord, the man calling himself my president has no fixed time of office. So I couldn't have been brought here. Of course, the judge adjourned
2 weeks later, he granted us bail, very liberal time, 20,000 around one shot in like so. The regime could not stand another proceeding. They couldn't go back to court. So that we don't turn the thing into a full trial of Babangida and others. So they simply ran away. And the case was struck out. So I'm going to challenge the malicious prosecution. My malicious prosecution and that of my colleagues. Is it not time bound? Because, No. I mean, so you want to prosecute General Babangida for whatever happened in his time as a military? Now, if I assemble a team of lawyers, they are looking into it because he has now brought it to life. What exactly are you bringing? He has brought it back to life by now admitting that there was no basis for my prosecution because he now says Abiola won the election, which was the basis of our protest. He's also saying, he shouldn't have, postponed the terminal date of his transition program, which again we're fighting. So which means there was no basis for our prosecution. It's malicious. Again, massive infringements of our rights, human rights. Because when you keep me in Kuje prison, you deny me my right to liberty, my freedom of movement. You also violate my right to choose the government of my country. Pursuant to Article 13 of the African Charter. Is the matter not settled bad? No, it's not settled bad. Because the man who did it has just come out to say, I did it wrongly. So where do we go from here? You say you are taking this matter to court. Oh, I'm suing the general for engaging in the massive infringement of my fundamental human rights. I'm also challenging the malicious prosecution of my person and my colleague. abẹ́mọ̀ gbọ́ nǹkan o Babangida rugi oyin o Babangida ó fi wé sí àṣẹwọ̀n nítorí wípé ó ti fẹnu ara rẹ̀ kó bá ara rẹ̀ ó ti gbà pé òun ṣe gbogbo ohun tó ń ṣe ní tó fi wọ́gi lé àti June 12 o àti ẹni ẹlẹ́ni tó fi sínú inú ẹ̀wọ̀n gbogbo ẹ̀ yóò lọ rojọ́ rẹ̀ báyìí torí falana ti lóhun òun ó gbé lọ ilé ẹjọ́ wọ́n sì fi àsáwọn bàbá iná ojú wọn ti rí treasonable felony àwọn àti bàbá late Gani Fáwẹ̀hìnmí èèyàn tó tún jẹ́ agbẹjọ́rò tí wọ́n tún ní kó wá agbẹjọ́ àwọn rò ó tún mọ̀ náà ó ròyìn Babangida mú àwọn èèyàn pamọ́ gàngbà náà o aninilára ×2 ni ó yà mí lẹ́nu fún Báyọ̀ Ọ̀nànúgà tí wọ́n ń sọ pé ṣé ààrẹ Tinubu ló ń ràn ọ́ pé kó a mọ̀ sọ pé kì í saninilára ẹ wá wọn wá tòjó orí tòjó ń bẹ orí àtòrí gbẹ torí tútù wọn ń pàtẹ́wọ́ fún eléyìí àmọ́ wo bí tẹ́jọ́ ó dé o àwọn kan ń sọ pé kò ní ìdí ó ti pẹ́ kinní kan kò yẹ kí bàbá Falana gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ mọ́ kí ni ò yẹ kó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ẹ̀ ń sùn ilé ẹjọ́ ni a fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ bóyá bẹ́ẹ̀ lọ́lọ́run ó ti gbà fìjìyà ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ Uzor Kalu tó sọ wípé kí Babangida kọ second edition kó dárúkọ àwọn tí wọ́n jọ sí Nàìjíríà báṣubàṣu. That's my master, and everybody knows. And I'm going to visit him very soon. I'm going to discover it. I'm waiting for second edition of that book because the first edition did not bring out all the realities of what happened, especially when it concerned Professor Humphrey Nwosu and the INEC and why he was. Babangida should tell those, call by names, not only Abacha, call by names, those who stopped him from declaring June 12th. Because I was there, so I know what happened. He should call their names and write second edition. So Nigerians will know the rule. Because people are thinking maybe Babangida lied here and there. But I'm very grateful that the coup, they call Igbo coup, Babangida have cleared. I don't need Babangida to tell me that coup was not Igbo coup. That is why I'm a Nigerian. And that is why you see me behave the way I behave. So for me, that coup was a Nigerian coup collected by military. And the military executed the coup. And some people failed to do their job. That is what I saw. And Igbos are bearing the brunt, which is not fair on Igbos. To go back to agriculture, so we can have the effect of the reform very fast. The effects of the reform are very fast coming, but we need to go massively. Dashing of money should stop. We should give the money to agriculture. We should give the money to things. ẹ bá ń pamọ́ ìkìmọ̀ lẹ́nu ó ti fẹ́ mọ́ dọ́gbọ́n ṣe ọ̀rọ̀ ìdìbò ọ̀rọ̀ election bí ìyẹn kọ́ la wá sọ ń ta fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ náà ní tọ̀rọ̀ Babangida ẹ jẹ́ wá sún síwájú ẹ jẹ́ á gbọ́ látẹnu ṣé ò sàn nínà ìkan lára àwọn sẹ́nítọ̀ ó ti ṣe sẹ́nítọ̀ rí. ó náà gbóhùn sókè ó ní kàkà kí ìwé tí Babangida kọ
tí ó fi wọ ọgbẹ́ ọkàn àwọn èèyàn sàn, ó ní ṣe ló tún bu iyọ̀ sójú egbò wọn. Ó ní ìbá tiẹ̀ ti pé gbogbo àwọn tí ọ̀rọ̀ ìkàngbà náà bó tiẹ̀ ṣe fámìlì wọn, kó pe fámìlì Délégiwá, kó pe fámìlì MK Abíọ́lá, ó ní gbogbo àwọn yẹn ló yẹ kó pè ju gbogbo àwọn tó kójọ síbẹ̀. Ó ní billionaire gbogbo àwọn tó pè, ó ní owó lásán náà kójọ, ó ní ìyún, ó ní ó tún gbẹ́ ojú egbò sí ni wípé kò jẹ́ kí ojú egbò jiná, àti wípé ó ní gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ síbẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jọ́ lọ́wọ́ nínú iṣẹ́ bíi. Well, first of all, there is no former leader that will put his pen on paper to write everything he knows or everything he did while in office. But he will attempt to write what he wants his audience or his country or his people to know. Everything he wants them to know, but it's not possible to write everything. Now, specifically on this book, former military president has made his revelations, and in that revelations, controversies emerged out of it. And for a person who presided over the affairs of this country for 8 years, the organizers of that program, and they could have known that there will certainly be reaction. I was there, and former President Olusegun Obasanjo told him that expect criticisms, expect attacks, and expect questions. And there will be more questions that will be raised than the answers which that book provided. And it so happened. For a person who ruled Nigeria for 8 years as a military ruler, he has done some good things, and he has also done bad things. The good thing is that he had a vision, and he has achieved in infrastructural terms, and he kept the country together, and he organized the fair and fairest elections. But it was also a government that was characterized by gross human rights violations, attack on free speech, arrest of journalists, unionists, dissent, and the annulment of judicial election. And there are a lot of other things like the coup of Oka, that of Vaza, and so many other things, the killing of Delegiwa. So if that book was to have been an opportunity for the former president to meet with the victims of that regime, then the organizers could have reached out to the family of Vaza, reached out to the family of Delegiwa, reached out to the family of Abiola, reached out to human rights activists who are still surviving, reached out to unionists and people who were prosecuted and tyrannized under that administration. And it will have been an ample opportunity. They will fill half of the hall, and then everyone will make his narrative, and he seek their forgiveness, and hands will be shaken, and they will shake hands, and then they will move to the next phase of history. But it appears that the book was the library. It's more about the library, it's more about the book, it's more about the billions that were collected than an attempt to solve the problem. Over the years, I'm one of the victims of that administration, but over the years, we have also been able to realize the positive things he has done. But it has not been able to heal the wounds as it's supposed to, and that was a missed opportunity. Because those people who are speaking now, attacking him, criticizing the book, raising questions, lampooning everything that was done, were people who could have been part of that opportunity which the organizers missed. So it was simply an assembly of billionaires, of political leaders, of people who are complicit to the dissent of the past, the annulment of June 12, and so many atrocities that were committed during that administration, and people also who don't even were nowhere to be found during that administration. So it has not solved the problem that it ought to have solved. Ó náà lẹ́sìn bá yan ẹja wá délé ìgbìmọ̀ aṣòfin o níbi tá a ti gbọ́ lórí ọ̀rọ̀ tax reform táàrẹ Tinubu nìkan buwọ́lù yìí. Wọ́n ní public hearing ti bẹ̀rẹ̀ lórí ẹ̀yẹn ni wípé wọ́n ti tẹ̀ síta, wọ́n ti invite gbogbo àwọn aráàlú pé ẹ wá o, ẹ wá gbọ́n tá à ń sọ lórí ìkíní yìí o. Inú ẹ̀ náà ni àwọn mùsùlùmí, ẹgbẹ́ àwọn mùsùlùmí kan tí kìíní mọ̀ sí Sọ̀tánù tó náà fẹnu sí wípé kán mọ́ gbé táàsì dé inú sàríà o, pàápàá jùlọ níbi táwọn ti ń pín ogún àtọ̀rọ̀ gbéyàwó mu wá wò mu ni kí ni ọ̀rọ̀ gbéyàwó tán gbọ́dọ̀ gbé kíní wọ̀. Gbogbo ẹ̀ láàmójútó, gbogbo ẹ̀ láàgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ torí Akpabio náà sọ̀rọ̀. Ó ní 30% ọmọ Nàìjíríà ó lẹ́ẹ̀kì san tax. Mo ní ọmọ Nàìjíríà mélòó ló lówó tó san tax? How many percent? Òun ò ṣe sọ iye how many percent ti kàtígórì àwọn olówó gidi tó yẹ kó máa gba tax lọ́wọ́ wọn. Olówó nìkan ló yẹ kó máa gba tax lọ́wọ́ ẹ̀ nínú ẹkọ́nọ́mì ń tèmi o, mo dábàá ni, mo dá lábàá.
olówó nìkan olówó gidi ló yẹ kán gba táàsì lọ́wọ́ ẹ̀ nínú ẹkọ́nọ́mì náà àti èlò ní 1 million sáà tí ẹ̀rí èèyàn ti ń gba 1 million láàrin àwọn mẹ̀kúnnù sá ẹ bá gba 1 million naira gẹ́gẹ́ bí owó oṣù ní ìsìn owó gidi ló gbà láti bẹ̀rù ló yẹ kán ti mọ̀ bẹ̀rẹ̀ tax yìí sì ṣe tax àgbàkọ akátá lórí ní 1 million torí kí ni 1 million wọ́n rà tó bá dọ́jà àti ẹ̀dùpẹ́ náírà appreciate àwa àtẹ̀sí gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àpàbíò àtàwọn ní vote of confidence ìsọnù tán ní ẹ̀yìn ẹ̀nà wà àwọn ògbà fún Natasha àtàwọn tó dúró ti Natasha náà pẹ̀lú bó ṣe gbé àpàbíò lọ lé ẹjọ́ gbogbo ẹ̀ náà là á tẹ̀sí báyìí ní sísẹ̀ntẹ̀ lóyà ẹja lọlé agbára ká gbọ́ bó ṣe lọ àwa náà ó ṣe àtótónu wa lé lórí kó lè yíya ní Yorùbá. òun náà lẹ ti bẹ́ lẹ́nu àpapọ̀ yẹn ó lẹ́yìn ọmọ Nàìjíríà ó lẹ́ fẹ́ ọ̀nà tó tẹ́ títí gbalaja ó lẹ́ fẹ́ omi ẹ̀rọ ó lẹ́ fẹ́ iná ó lẹ́ fẹ́ ohun mèremère ó ní ṣùgbọ́n ẹ fẹ́ sanwó orí ó ní dandan lówó orí public hearing lélẹ́yìí o lórí law àti bíìlì tí ààrẹ Tinubu sọ̀míìtì fún wọn nílé ìgbìmọ̀ asòfin lórí ọ̀rọ̀ tax review táwọn north láwọn ò fẹ́ ń gbà náà wọ́n ti wá ní dandan ní báyìí o gbogbo wọn lọ́rọ̀ kan a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn kọ̀ọ̀kan náà MD NNPC náà wà ń bẹ̀ torí yóò bàjú yóò bá imú gbọ́rọ̀ tax wọ́n bá fi lè buwọ́lù tán báyìí àwọn èèyàn sàtáàsì o ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan wá ń dá lóhùn pé ṣé bí ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe ohun mèremère náà pé eléyìí ló máa fún àwọn ọmọ Nàìjíríà ń kóríyá tán bá wo títì pé títì ló lọ gba alájà yìí kò sí kòtò iná wà gbogbo ẹ̀ wà wọ́n ní kò ní ṣe skills gba táàkì mọ̀nàkàì lọ́wọ́ àwọn èèyàn táwọn èèyàn ó sì fi ìdùnnú san wọ́n ní ṣùgbọ́n ní ìsìn oníkálukú ló mọ bó ṣe ń sáré ayé rẹ̀ oníkálukú ló ń take responsibility rẹ̀ gbogbo ẹrù wíwo tẹ́ ẹ dìlé wọn lórí bá wọn gbé nǹkan kan àwọn náà ń fọwọ́ ara wọn gbé pé síbẹ̀ tún retí tax pé ẹ kọ́kọ́ lọ tún lù sí náà ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ MD NNPC náà wà ń bẹ̀ torí yóò kan gbogbo wọn wọ́n san àwọn náà ó san táàsì ó dáa. Our industry contributes the largest contribution to revenue from taxes, and therefore we're the happiest people seeing this tax law coming in place, bringing every legislation in one basket. One area that we feel that this committee will address is the area of VAT distribution to subnationals. The Commission was invited to a meeting with Governors Forum and the chairman of the Tax Reform Committee, and they came to an agreement on a new sharing formula. I would like this committee to adopt and listen to the Governors Forum on that. I'm tired of social media discussion on tax. I want to stay with you for 2 days. Let us discuss. So I call on all and sundry and all Nigerians who have issues with the bills. Read the bills before you comment. Even some of our leaders never opened a page of these bills submitted to the National Assembly before they started running television to condemn. Communiques have been issued by people who ought to know. In fact, I know somebody who came to me and said, you know, the VAT that I proposed in the new tax regime will improve the revenue of Kano State by 500%. But I was one of those who opposed it. At that time, I did not know. Senate President, what do I do? I said, you are just being a Nigerian. Did you even read the bill? He said, no, that they just showed him the page that showed that it's going to be redistributed. In fact, somebody said, oh, that all the VATs in Nigeria will now be collected at one central location, Lagos. So even if you drink beer in Maiduguri or Sokoto, if the plant is located in Ogun State, it will go to the headquarters building in Lagos. And then the state that consumes the tax will lose. But that is not the idea. The idea is that
this is a VAT is a consumption tax, and therefore the area that consumes the product should also benefit from the product. So even the Lagos people were talking about were also complaining that it will shorten the revenue of Lagos. So at the end, I stopped listening to people. I came to my colleagues and I told them, let us hold closed session and send this thing to the public for discussion. It was based on anger, because you can't imagine a state, for instance, that the bill is meant to favor is the same state that is complaining about the bill, and then nobody in that state, including the commissioners of finance and budget, had opened a page of the bill to even see what is inside. So please, if you don't have copies, ask the chairman to give you copies. Since it's a 2-day event, use today to listen to other people. Don't jump up to contribute based on social media discussions. Go and read first. When we meet again tomorrow, you come and make your contribution, and it's also online. You can download, go through it. The area you don't want, please tell us. For me, I will not run the Nigerian Senate on the basis of what they write on social media. I'm sorry, social media for me is garbage in, garbage out. I'm not making a regular speech. I'm only advising Nigerians. Tell you why. Look at your country, look at your tax system. How has it been in the past? Do we need reform? If you agree we need reform, bring your ideas. Marry your ideas with your colleagues. Marry your ideas with your lawmakers. Discuss with your CSOs, your NGOs, and discuss with parliamentarians. Send us your recommendations. We'll collate them. We will assess them. And I can assure you that by the time we are through, 5 years from today, we say yes, that the 10th National Assembly did the best for this country. And that is why we are where we are. I welcome you. Bàbá kò mẹ́jẹ àdọ́dọ̀ agbẹnusọ ààrẹ kan. Èmi ò tiẹ̀ mọ̀ rí. Ọmọ Ìgbò fẹ́ jọmọ Ìgbò ló ń sọ fún ọmọ Nàìjíríà pé ẹ lọ kọ́ sí ọwọ́, mo ní tó bá jẹ́ ti sí ọwọ́ yẹn ó dáa lóòótọ́. Ṣùgbọ́n wọ́n fi ṣe excuse wípé wọ́n ń complain lórí ìtọ̀rọ̀ ìjọba. Aráàlú ò ní yé complain ò lè tán lé ayé. Àwọn èèyàn kan ń complain sọ́lọ́run. Àwa ń dúpẹ́ ń bí ni o. À ń bọ̀ sí pé ìlú tó dá USA gan àwọn aráàlú bẹ̀ ń complain. UK gan àwọn aráàlú bẹ̀ ń complain. Europe bí táwa ìwọ́n ń complain bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ lórí tax. Ó jẹ́ wípé kò dàbí complain ti Nàìjíríà. Ẹ gbọ́ sí lóòótọ́ ni sáwọn èèyàn ti gbọ́kànlé ìjọba jù. Nígbà tí ìjọba náà já wọn kulẹ̀, ṣé ìjọba ló ń pèsè omi fún yín Nàìjíríà? Sàn ń pèsè iná fún yín Nàìjíríà? Sàn ń ṣe títì gidi fún yín Nàìjíríà? Ó dáa o, ó dáa. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ń bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pé ẹ ti ń complain jù. For those who are listening to you tonight to say, yes, this policy, this figure, just for a moment, these figures are showing that things are getting in the positive, but the average person is perhaps not feeling it just yet. Therefore, how much longer should they wait? Therefore, nobody is asking anybody to, look, I mean, get me very, very correctly, and I didn't come to say, go and tighten your belt, wait for Godot and all of that, you know. And what I've said very clearly here is that the opportunities are there. Open your eyes and stay positioned. Look, if somebody makes themselves unemployable, they're going to have issues. But if you avail yourself, okay, I mean, even if you was training, there are free training all over the internet that people use. So either you're using the time to abuse the government and abuse the big men or wherever they are on the internet, or you're taking a training to reposition yourself for better employment, you know. So times have changed, you know. So nobody's saying that the people should continue to suffer. No, I'm saying that already, and mind you, of course, it is in the realm of cognitive dissonance, people will usually say when they're suffering. But when people get advantage, you won't hear anything. In this same country, somebody lost $3.something billion, $1 million, which was equivalent of 6 billion naira, and he lost it, a comedian or something, lost the money on FX gamble. Indeed, that's what I call it. People do FX trading and all of that, and that's 6 billion. And you would have known that someone in that realm had 6 billion, and of course, he still has some more money today. And how many people are sitting on such kind of money? So we're not saying that people should continue to suffer. We're saying that already, the economy is ticking up. Look, 3.46, 3.84. Likelihood of we're going to get into 4-5% growth rate in the next quarter or two. You know, we're going to probably, when we're looking at the rebasing that we're talking about, is about looking at where the economy really is now. People want to disparage it. You can't disparage it. Because, is this planning a rebasing of the GDP too? Sorry? Is this administration planning a rebasing of the GDP? Are you kidding me? I mean, we've been on it for more than 6 months, right? Carefully being put together. The MBS is doing their work.
Okay, we've talked about the inflation rebates, the CPI rebates in a couple of weeks. Nobody should say that we shouldn't look at where our balance sheet is as an organization, as a government, as a country. It's about looking at where your balance sheet is, doing the revaluation. Even if you're in the private sector, running a company, you would have to do it. We ought to have done this 6 years ago. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu agbẹnusọ fún ààrẹ lórí ètò ìṣúná yìí ó ní ẹ má káwọ́ gbéra ó ní gbogbo ẹ̀yin tó yẹ pé gbogbo táìmù yín lórí ẹ̀rọ ayélujára ẹ má fi tẹnu àbùkù ìjọba ni tẹ́ ẹ má fi blame olówó wọ́n ní ẹ̀yin náà reposition ara yín wọ́n ní kẹ́ ẹ wá iṣẹ́ kan ṣe kẹ́ ẹ ṣe training wọ́n ní ta ló lè mọ̀ pọ̀ ọmọ Nàìjíríà lówó lọ́wọ́ mo ní lóòótọ́ nígbà tẹ́mi náà ti rí tán pín odidi adìyẹ láàyè mo ní mọ̀ pọ̀ ọmọ Nàìjíríà lówó lọ́wọ́ mo ti pé àwọn èèyàn diaspora mo níṣẹ́ rí àwa là ń ṣiṣẹ́ àwọn tí ń bá wa ná wà Nàìjíríà owó wà Nàìjíríà ẹ gbàgbé owó wà ó lè mọ́ nìyí o ṣùgbọ́n owó ń bẹ Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà lówó lọ́wọ́ ó sì lè mọ́ kárí. àǹtarákùnrin wa ń sọ rèé wípé ẹ mọ̀ káwọ́ gbéra pé odidi comedian ti ń pààyàn lẹ́rìn Mákẹ́ńjẹ́ tẹ́ńtà ni ò mọ́ tí ó mọ tó òun ló bíùdì ọmọ kékeré tán pè ní Manuela kò kéré mọ́ ọmọ náà ti dàgbà nísìnyí o. 3.7 million dollars ṣé n tún pé náírà kọ́ o 3.7 million dollars ló fẹnu ara rẹ̀ sọ wípé òun lùsì lórí forex trading ó lòun lùsì 3.7 million dollars èèyàn mélòó nínú one diaspora ló kó 3.7 million dollars jọ àwa tá à ń ná dọ́là gan àtàwa tá à ń ná ẹ̀rọ ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀ kì í ṣe tàwàrà kì í ṣe ti ẹ̀yẹ́ òun òfin yẹn kankan pàwọ̀ ẹ̀dẹ́ o bóyá lèmi gan ní 1,000 ní àkáǹtì mi ẹni rọ ni ó dáa ẹ jẹ́ lọ wọ àkáǹtì tí yín náà tèmi ní kẹ́ ẹ mọ́ dúró dè kéèyàn tó lè ní yàtọ̀ sí pé èèyàn ń ṣe project lọ́wọ́ ṣùgbọ́n kéèyàn tiẹ̀ tó lè ní 3.7 kó tó lè lose 3.7 million dollars tó sì jẹ́ pé Nàìjíríà ló wà kì í ṣe pé ó ń travel out kì í ṣe pé ó ń ṣiṣẹ́ dọ́là nílùú òyìnbó Nàìjíríà ló ti ń gbà á mọ iye tí ó ti nínú àkáǹtì kó tó lè fi 3.7 million dollars kó tó lè fi lọ wo gèlèdè business ló sì ń ṣe ara ibi tí sì ti ń rówó rẹ̀ náà nù wọ́n bá ti rówó kékeré kan àwa tá a wà ń lo òyìnbó náà àwọn kan ń ṣe forex àwọn tó bá tọ́nà wọn bá gbàbẹ̀ lọ lọ́rọ̀ kan owó ń bẹ Nàìjíríà o àwa tá a sì ń pa ìwọ̀nba tá à ń pa ń diaspora náà ó dìgbà tó bá dé Nàìjíríà kó tó níyì àbí ó dìgbà tó bá tán náà bíìlì ní gbowó wa ń bì ìwọ̀nba tá à ń ṣẹ́ sí Nàìjíríà ló ń jẹ́ ó ga owó tá à náà Nàìjíríà láti jẹ́ mílíọ̀nìà Nàìjíríà láti jẹ́ mílíọ̀nìà gbogbo owó tá à ń gbà ń bí o. I was recently with someone who traveled to abroad and said, look, I'm not going to shop when I go this time. I'd rather buy what I want in this country. And so we're looking at options and different alternatives to things that we used to buy from abroad. So that's the way people should think. And I think this time around, we're getting to that point. And indeed, you know, it's very important for me to address this somewhat pervasive sense of pessimism, you know. And of course, it's easy to just blot it out and say, you know, there's so much problem in the country. People are just suffering and so on. Everybody should reposition. There's no country in the world where nobody is suffering. You know, I mean, if you went to some of the best countries in the world, you see it on the streets, you know. I wouldn't say too much about that. But everybody should try and reposition and ensure that they're doing something productive. They're trying to get involved. Open your eyes. Stay positive. And I think there won't be anything too wrong sometimes, even if we in government would try and admonish people constantly and push them and nudge them. So you're saying that Nigerians should tighten their belt? Not tighten their belt. No, this is not the time to tighten. Just position yourself for the goodies. Don't wake up in the morning and say, oh my God, the country is falling over everybody and so on. People are making money. Businesses are getting done. What has happened in this petroleum sector, as I mentioned, with Dangote coming up, employing maybe 20 to 30,000 people in that, you know, that place in Bejuleki, has opened up the entire Bejuleki. Property prices are going up. Small businesses have set up around there. People are renting, you know, and when you rent and you move in there, you need drivers, you need cooks, you know, this is employment. So what has happened as a result of that reform in the oil sector alone has employed, when I did the calculation, anything between 200 and 400,000 new people. Even in the Port Harcourt and the worry that they are trying to reposition. We know what that means. If a refinery was totally dead, but all of a sudden you see some activity, meaning that, you know, worry used to they used to rue the day that because of a lot of ethnic crisis in that region, you know, Shell moved out of Warri. But now, you know, if this refinery will really take off, some activity will come back to Warri, and that's the way it works. You know? ó dá ní báyìí ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ àwọn APC wọ́n ṣèpàdé iná caucus kò sí ẹrù fà ń bẹ̀ o
àwọn ìwà ń sọ wọ́n ní àbájáde ìpàdé wọn ìkànnù wọn jáde ó sọ fún wa ìkànnù ọmọ Ìgbò APC lòun náà ó jáde ó fún wa ní àbájáde ìpàdé n tó dálé lórí náà ni wípé El-Rufai fẹ̀sùn kàn wọ́n ó fẹ̀sùn kàn ààrẹ Tinubu ó ní one man show ní APC ó ní látìgbà tí ààrẹ Tinubu ti débẹ̀ ó lóun ló ń pull shot ó lóun ló ń call shot ó ní kò sí meeting kò sí congress kò sí nǹkan kan àwọn ò ṣe àjẹkẹ́ lánàá ọmọ kúlò ní pápápá àwọn náà bá ṣe bòńkẹ́lẹ́ meeting náà bá pè ní APC caucus wọ́n tún wá dé láàárọ̀ yìí wọ́n ní àwọn ò rí El-Rufai ṣe é fìwé pé El-Rufai ni ẹ gbọ́ ṣé wọ́n gbọ́dọ̀ fìwé pè náà kó náà tó yọjú bẹ̀ kí ló tó náà lọ nígbà kan ti pè meeting ó dáa kò yé àwa ọ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu kìnìún wọn àwa fẹ́ẹ́ fi wọ́n ṣẹlẹ́yà ni a ti ń retí wàhálà tí ń ṣẹlẹ̀ bá a ṣe ń gbọ́nu APC náà kì í ṣe kèrémí o ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ní pápápá ibẹ̀ náà láti fi èyí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ìròyìn àwọn méjì tàn mú nílé ìgbìmọ̀ asòfin wọn lẹ́kọ̀ọ́ táwọn dáná DSS lọ́wọ́ láti ṣiṣẹ́ wọn tó sì jẹ́ pé clerk ibẹ̀ náà kí ló wá dé tí clerk ilé assembly èkó náà ilé ìgbìmọ̀ asòfin tó náà sọ fáwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ pé àwọn làwọn fìwé pé DSS tó wá ń jọ bí ẹni pé DSS fẹ́ wá dàbẹ̀ o ọlọ́run ló láwọ̀ ọ̀gbọ̀n gbérú ìròyìn ó yá ẹ̀rọ àtẹ̀sílẹ̀ agbára méjèèjì láàjọ wò. APC. I don't believe in hypothesis. I believe in practical things. I stand there and I see the governor of Lagos State, governor of Edo State, governor of Jigawa State, Kogi, governor of Sokoto State, governor of Ogbeni State. I don't know what is the meaning of inclusivity. When they seize your political zones, even in this small space. So it's not a one-man show. It's not a one-man show, sir. It is not a one-man show. So any discussion about change of leadership, sir, we're hearing. Things have been done. Other organs of the party have been very effective and efficient, and all have been going well. And today we had our caucus meeting prepared for tomorrow's national executive committee meeting, and it went very well. Our party is united, stronger, focused, supportive of the government, and in my opinion, I think the party is doing so well despite the challenges of governance, and we need to celebrate our own. The government of Babangida is heavily seriously supported by the party of the progressive government, and from time to time we will show that we are behind the government. We are not unaware of the hardship associated with the various reforms that is going on, but gradually and incrementally, the dividends and benefits of those reforms are beginning to manifest, and we will continue to support them until when we have forgotten the teaching issues, the preliminary challenges of those reforms. ó náà lẹ́ti gbọ́ lẹ́nu àwọn oníkákọ́sí o APC ṣùgbọ́n wọ́n ní tó bá ti ń fi àparí iṣu hàn àlejò ilé ti tó lọ́nu ṣùgbọ́n ní Nàìjíríà ní ìsìn àtàparí iṣu àtàárín iṣu àti di iṣu àtorí iṣu àjẹpọ̀ kárí nǹkan fi rónú níbi tí ebi ń pa àwọn èèyàn dé ó ti ẹ̀jẹ̀ pààrẹ Tinubu náà jáde wọ́n ní nǹkan tí ń sẹnu rí ní sàǹfàrà wọ́n ní kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ àwọn àgbẹ̀ wọ́n náà ti ń lo oko wọn wọ́n ní àròkọ bọ́dún lè mú ní ta ní sọ owó ilé ìfà rẹ̀ Tinubu nínú caucus meeting wọn náà ti ń sọ owó eléyìí o àṣà ti jẹyìn lábọ̀ ṣùgbọ́n El-Rufai ò bọ́n dá sí o ó sì jọ bí ẹni pé yóò rèé píìchì tẹ́ǹtì ẹ̀ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú míì ni o òmìnira làwọn bá dé dúró ṣùgbọ́n àmọ́ mú wá fún yín bó ṣe ń lọ ká lè ṣe kí ni ká lè rí ẹ̀yẹ́ ẹ̀dì wọn. ó dá bàbá pò ń bẹ̀ àwà dé Kwara nípa ìròyìn ti ọmọbìnrin Àwẹ̀sù tá a gbọ́ wípé wọ́n ní wọ́n ti kó odidi èèyàn 7 lórí ọ̀rọ̀ rẹ̀ tó jọ́lọ̀ nípè lọ́jọ́sí tó lọ sí ilé ìgbafẹ́ pẹ̀lú arákùnrin kan. Adájọ́ Ibrahim Yusuf ti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara ti pàṣẹ pé kí àwọn afurasí 7 tí iléeṣẹ́ ọlọ́pàá mú pé wọ́n lọ́wọ́ nínú ikú Mojísọ́lá Àwẹ̀sù akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Kwara tó wà ní ìlú Ọ̀fà lọ máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n. Àṣẹ ilé ẹjọ́ yìí ló wáyé lẹ́yìn tí agbẹjọ́rò àwọn òṣìṣẹ́ ilé ìtura 3 Adéoyè Adéọlá Lawal Aminat àti Peter Bulus tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ 5, 6 àti 7 nínú ìgbẹ́jọ́ náà kọ̀ láti yọjú sí ilé ẹjọ́ ó di wọ̀rọ̀ǹkọ̀tọ̀ èèyàn 7 ló ń fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn ṣíṣe ikú pa Àwẹ̀sù akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele àṣekágbá Kwara College of Health Technology tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà. Àwọn afurasí náà ní Happiness Adébáyọ̀ àti Tìmílẹ́yìn Kọ́láwọlé tí wọ́n léwájú nínú afurasí
pẹ̀lú Adébáyọ̀ Adéníyì àti Bùkọ́lá Adéníyì tí wọ́n jẹ́ òbí Happiness àti Adéoyè Adéọlá Lawal Aminat àti Peter Bulus tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìtura tí wọ́n ṣekú pa Àwẹ̀sù. Ilé ìtura wa sọ̀rọ̀ lọ báyìí o. Ọlọ́pàá sọ nínú àtẹ̀jáde pé ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 ni wọ́n fi tó iléeṣẹ́ àwọn létí pé olóògbé ọ̀hún di ẹni tí wọ́n ń wá ó dẹni àwátì. Wọ́n wá ò ní dẹni àwátì, àwa fúnra wa à ní dẹni àwátì o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kwara ló sọ pé lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 ní nǹkan bí aago 4:00 ìrọ̀lẹ́ omidan kan Blessing ó tó dọ̀rẹ́ rẹ̀ tó ń gbé lágbègbè Gbómi nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara. Ó yẹ kẹ́ ẹ rántí ìròyìn ṣé ó ní ìdíkà tó ṣe ẹjẹ́ asáré ṣàtúnwí lórí rẹ̀. Òun ló ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún pé nǹkan ṣẹlẹ̀ o. Omidan Mojísọ́lá Àwẹ̀sù ẹni ọdún 21 tó jẹ́ akẹ́kọ̀ọ́ Kwara State College of Health Technology ti di àwátì láti ọjọ́ 9 oṣù kẹjọ gẹ́gẹ́ bí ohun tí a gbọ́. Mojísọ́lá gba ìpè láti ọ̀dọ̀ omidan kan tí orúkọ rẹ̀ jẹ́ Tìmílẹ́yìn tó ní kó yọjú sóhun. Sẹ́rí omidan yìí ọ̀rẹ́ obìnrin ni ló ní kó yọjú sóhun. Òun ló wá fàléwèrè lọ́wọ́ tó ń jẹ́ Adébáyọ̀ Happiness tó fàlé lọ́wọ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Summit tí Adébáyọ̀ sì ní kó bá òun lọ òde àríyá níbi tí yóò ti díbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin òun tí ó sì gba 15,000 náírà. Kò lóun fẹ́fẹ́ o, ó ní kó wá díbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin òun ó fún ní 15,000 15,000 nìyún náà rí. Ẹ̀yin bàbá iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, ọmọ yín obìnrin ẹ máa fowó kọ́ láti kékeré mọ̀ mọ́ tẹnu mọ́ ní kí ló ní ìdí. Ó lè mọ́ ti bàlágà pàápàá jùlọ ọmọ tó bá tiẹ̀ wá ti wá bàlágà tó ti ń ra nǹkan tó fi ń ṣe nǹkan oṣù tó ti ń ní di bèrèsì kọ́yàn. Ó sì ní tọ́mọ ó sọ fún wa, ó lójú tọ́mọ ó sọ fáwọn òbí rẹ̀ àti bàbá àtìyá lọ́mọbìnrin. wọ́n máa ti jú ń tiẹ̀ mọ́ fowó kọ́ fá ọmọ rẹ̀ mọ́ra. Gbogbo ọmọ yín náà ni kì í ṣobìnrin nìkan. Ẹ máa fún ọ pàápàá jùlọ obìnrin kán mọ́ fowó tàn wọ́n. Ẹ kọ́ wọn bó ṣe ní responsibility, bó ṣe ń wà responsible lórí ọ̀rọ̀ ìṣúná. Owó náà fi máa tan obìnrin jù. Bẹ́ẹ̀ bá ti kọ́ wọn, bẹ́ẹ̀ bá irú 15,000 ní ìsìn ó tiẹ̀ lè mọ́ fún, ó lè kó sí lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá pé bá ń di owó ìmú tí ó dàbí àṣírí láàrin ìwọ àti ẹ̀ tí ó mọ̀ dàbí ẹni pé ẹ fẹ́ kí ìyá rẹ̀ mọ̀. Bá ń di owó ìmú ṣẹ̀ṣì mọ̀ páwọn ọmọbìnrin wọn máa ń ṣàṣírí ìyá wọn fún àwọn bàbá fáwọn bàbá jù. Ẹ mọ̀ mi lówó lọ́wọ́ mọ́ mi. Mo rí fọ́nrán kan níbi tí ìyàwó ti fẹ́ mú fóònù ọkọ rẹ̀, ọmọbìnrin rẹ̀ lórí ìtú. Daddy, mommy want to take your phone. Bàbá sájáde inú balùwẹ̀. So lọ́rọ̀ kan ẹ fi kó àwọn ọmọbìnrin àtọmọkùnrin náà kán mọ́ rè kálejò mọ́ fowó tàn wọ́n ń ta. Ó dá kó 20,000 sọ́wọ́, gbogbo owó tí mo ní nìyẹn o. Tó bá padà débẹ̀ tó lòun ná ń bẹ̀ tó lòun ṣe kọ́ ní bó ṣe ń ṣòótọ́ nídìí owó. Bẹ́ẹ̀ kan bá fi 15,000 tàn gbà náà yóò kọ́kọ́ rò ó pé dáàdi òun fóun lówó. Ó dá mo rò pọ̀rọ̀ tí mo sọ ó mọ́gbọ́n wá. Ó rà yá pò ń bẹ́ o. Àwẹ̀sù sáti lọ àwọn tó pa báyìí. Ilé ìtura náà wá ní agbára ẹ mọ́ sọ́ra náà. Kò sí ń táàkì gbọ́ lọ́rọ̀ pé èèyàn lọ lọ́ọ̀jì sí ilé ìtura. Ewu pọ̀ ń bẹ́ẹ̀. Ewu tó tiẹ̀ wà Nàìjíríà kì í ṣe ilé ìtura nìkan ló wà. Gbogbo everywhere every corner léwu jókòó sí báyìí tó ń sọ àwọn èèyàn. Ewu ń bọ́ ọmọ rìn. Ó dẹjá pò ń bẹ́ ọ ẹjá wá dé ibi tí wọ́n ní àwọn Haúsá tán jí páànù kọ̀ndẹ́ẹ̀mù tán ti jí odidi tírèènì 2. Mo ní coaches ní o 2 kí náà fi gbé ṣéjà ń wé ìràn gbé wá ní bóun náà ṣe fẹ́ wọ kí náà bóun náà ṣe fẹ́ tú irin tírèènì palẹ̀ bóun náà ṣe fẹ́ gé gan. Ẹ bá ń tẹ̀sí ilé agbára NTA ló níròyìn. These are coaches of the Nigerian Railway Corporation, loaded and about to be evacuated to only God knows where before they were intercepted and parked here at the railway terminus in Maiduguri. There are a lot of questions begging for answer in respect to this attempted evacuation of these coaches. Such information are not readily available at press time, but we are going ahead to find out from the authorities concerned. Here at the Bondo State Police Command, the Commissioner in charge has confirmed to NTA News that 6 persons are currently under police custody in connection with that theft attempt, which followed a tip of by good Samaritans from around the area where the incident happened. He further confirmed to us that the arrest rhymes with the executive order signed by the Borno State Governor prohibiting all metal scavenging in Borno State.
there was a distress call received from railway quarters. Loader trailers were sighted at railway terminus in Maiduguri, evacuating and loading properties belonging to Nigerian Railway Corporation. The properties include 3 coaches. On the receipt of that information, the divisional police officer, ITE, mobilized his men to behind railway quarters. And there and then, one Aliu Menasara was arrested. The said Aliu Menasara claimed that he is the director, Northeast District, headquartered in Bauchi, that he has been assigned by the MD of Nigerian Railway Corporation to come and evacuate the coaches to Plateau State, where, according to him, from his claim, that the Railway Corporation wanted to hand it over to Plateau State government to initiate intra-railway transport within Jos Metropolis. But the suspect has no identity to certify his claim that is actually the district manager of Northeast District, Bauchi. ṣé ẹ ti rí o bó ṣe máa ń jíire o wọ́n ń ra kọ̀ndẹ́mù wọ́n ń ra irin wọ́n ń ra gbogbo ẹ̀ wọ́n ti graduate báyìí wọ́n jí irin pẹ́pẹ́pẹ́ mọ́ odidi reluwé náà gbé sórí tírélà tán sì fẹ́ jí wọ́n wá ń parọ́ wọ́n ń wá àtàmọ́ àwọn aráabí ọ̀rọ̀ wọn sú o wọ́n ti jí gbogbo orin tán l'Àbújá gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n náà ń jí lẹ́kọ̀ọ́ náà àwọn ará Èkó kan fura ni wọ́n náà ń jí lẹ́kọ̀ọ́ náà ṣùgbọ́n t'Àbújá yìí etí ilẹ̀ Haúsá ìjàre gbogbo ilẹ̀ Haúsá pátápátá wọ́n fi irin ṣe wọ́n ni àwọn náà máa ń ra irin ńlẹ̀ Yorùbá. ó dá àwọn ẹ̀ka padà ilé ìta àmọ́ fi kárí gbogbo rẹ̀ ńlẹ́ òní ọ̀rọ̀ ti Sowore ó ṣàlàyé ẹnu fẹ́ bó lórí gbogbo ohun tó dojúkọ lọ́jọ́ tó lọ sí kóòtù táwọn ọlọ́pàá tí wọ́n ń dá dúró tán ní kò lè lọ èmi ti ẹ̀ mọ̀ pé kan náà àwọn ọlọ́pàá yẹn kò dá Sowore mọ̀ ni kò mọ̀ pé Sowore ni ká ló mọ̀ ni kò ní fi lóòyì báwọn ó yẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ agbóhun tó ṣẹlẹ̀ lẹ́nu Sowore gangan bàbá paradé àwọn àmọ́ sí kò kárí àlùwàlà. When I did my little investigation about what the book was about, I also found out the guys who were writing the book. They're based in Lagos, but I'm not going to mention their names now. I already knew what they were doing, and this was to punish his image. So nothing in my view stood out. He accepts that he was the Babangida that he has always been, a Maradona, a dribbler, and he did a fantastic job of, butting heads, as he usually is a very divisive character. And then he then arrived at his final goal, which was to tell some of the biggest lies available that he felt the country could clap for. What were these lies? The fact that he wasn't the one who annulled June 12. He did. In fact, Babangida never wanted elections. He wanted to transmute from a military head of state to a civilian head of state. Every other thing he was doing between 1990 when we started getting... Well, that was the rumor at the time. It wasn't a rumor because I'm sitting here as one of the students who was expelled in 1992 after we organized Babangida Must Go. So there wasn't a rumor. They reached out to us and said, if you won't let this man become a civilian president, you are not coming back to the university, and they expelled us after we were arrested. Yeah, but he never came back as a civilian president. Well, he then created a diarchy after that period. That was how they had an interim government. Not the last interim government. There was a government that he created. He also created the National Assembly. Yeah, but I'm not trying in which some people were supposedly elected. I'm not trying to defend him. But I mean, I traveled to Nigeria at the time as an international correspondent, and the impression that was given was that this was part of a process of transition. No, there was no transition. He didn't have any plan to transition Nigeria to democracy. We forced him to do so eventually. And by the time he did, the damage had been done. So you're asking me what stood out in the book? Nothing, except that for those who weren't born or who didn't know about him, this might sound strange to them that he actually came and was a little contrite. He finally said, the June 12 election was free and fair. We knew that 32 years ago. We knew that already as of 1993, June 1993, after June 12, we knew that. I personally interviewed Professor Humphrey Wosu in New York, and it's on the internet, it's on YouTube.
And he admitted, he said he knew, everybody knew that Abiola won the election. Well, obviously he did know, but I mean, he didn't say it at the time. Now he's saying. Because now it is lucrative. He wanted to use it to raise money for a presidential library, Right. which is a scam because he was never a Nigerian president. So how can somebody who was not elected? Well, he was a military head of state. And again, we're not defending him, but he was a military head of state, and the whole point of a library is to try and keep historical records. But people who are accidents of history have no right to keep records that have been... Well, they have a building record a library. library. I don't even think it's building a library, but I hope he is building something that we can convert to what former President Jonathan said we should do, a hall of shame for all of them. I saw one of them on your show yesterday. You know, he has suddenly become... I like that. I has suddenly become an activist after being in Kaduna for 8 years. And by the way, he needs to confess also to us, where is Daddy Atta? The young man who was abducted, the same night I was abducted, he was abducted in Kaduna. The same night I was abducted by DSS in Lagos. Nobody has found him since then. So tell him he should come and make a confession about his whereabouts. But to answer your question, I am not in that league of people, you know, all these emergency activists who suddenly discover Nigeria is not good because election periods are coming. No, our goal, and I speak for myself and those who I've worked with over these years, who take the risk that you described earlier. El-Rufai ni sòrè ń dọ́gbọ́n yọ sí mbẹ̀hùn pé ọ̀pọ̀lọpọ̀ wọn táìmù tí wọ́n máa di àwọn ajìjàgbara náà rèé àwọn tán pera wọn ní politician wọ́n wà mọ́ tutọ́ sókè wọ́n mọ́ fojú gbà wọ́n mọ́ lọ káàkiri ilé ìwé ìròyìn ilé tẹlifíṣàn wọ́n mọ́ lọ káàkiri láti lọ gbóhùn sókè wọ́n mọ́ wà nǹkan kan tán mọ́ fi bá wọ́n máa fẹ́ fi pílìdì sí ọkàn ọmọ nàìjíríà náà sì rí wọ́n máa tètè gbàgbé nǹkan wọ́n bá tún kó wọn jẹ òun ní ló ń dọ́gbọ́n méèkì rẹ́fẹ́rẹ́nsì sí. ó ti sọ̀rọ̀ lórí ti Babangida ó mẹ́nu bà El-Rufai ní báyìí jẹ́ agbóhun tó ní sọ nípa tó ṣẹlẹ̀ ní Àbújá táwọn ọlọ́pàá dá dúró pàápàá jùlọ ní kinní ni o kì í ṣe tójú títì o ní ti High Court ó ní wọ́n náà ń ṣẹjọ́ Yàyà Bello lọ́wọ́ wọn bá fẹ́ kó ń wọlé ló ń bá yarí. Well, for me, it has to do with access to justice. And that is to say that everybody who wants to get justice in Nigeria goes to court, or they are brought to court. In my own case, I was brought to court 2 weeks ago by the police. And prior to that period... Why were you brought to court? Because I called the IG of police illegal, that his tenure has expired. So they were not amused? They were not amused, and they reached out to me to drop that particular position, and I said no, he should retire because he has already completed his tenure. After 35 years in service and 60 years of age. That was September 4, 2024. And that campaign started even before his tenure supposedly was extended, so I didn't stop. So when they brought me to court, they asked me to drop my passport. So we filed a motion. I was going back to court to get a date so that I could get my passport back. So they always target my passport. I was going to say that passport that was held for a long period of time, you got it back, you were able to travel, it's been taken again. They've taken it from me again 2 weeks ago. So, and that was what took me to court. But upon approaching the gate of the Federal High Court, I saw huge security cordon. And I did ask what the issue was. And they said they have a former governor of Kogi, Yàyà Bello, on trial. And I said, how's that a problem? You've caught a thief and you have him under your control. He's on trial. Why harass the rest of us? We have business in court. Well, he hasn't been found guilty, though, well, so it's not a good idea to call him a thief. Well, that's why they took him to court. He's alleged to be a thief. They accuse him of stealing 80 billion naira. He's accused of it, but he hasn't been found guilty yet. Yeah. So we were there for that purpose. But I have witnessed over time, in the last 6 years particularly, how the sacrilegious takeover of the court premises, especially by the DSS. I was abducted on the 3rd floor of that Federal High Court by the DSS, fully armed. The judge had to flee. And I'm... My God. Yes. Sounds horrendous. It was horrendous. So, and they've done it several times. So everybody who has a case that he has interest in court brings their own security to take over the court. Not only do they do that, and this is why I'm surprised that lawyers in this country have not done anything about it. They take over the job of the court officials. They take the cost list from them. The DSS, it could be the lowest official of the DSS. They will take the cost list and be screening lawyers, some of the senior advocates of Nigeria, to go to the Federal High Court. They usually do this with Nnamdi Kanu because they claim he's a security risk. I don't see how that's a problem. And we have suggested to them that since you're not interested in justice or fair trial for Nnamdi Kanu, just set up one of your conference rooms at the DSS headquarters. Get the judge to come there, finish up the job. Don't pretend that you want justice. But if you're going to do it in a civil court,
Federal High Court, you have to allow every other person who has business in court to do their business, including, and most importantly, the court officials who are appointed, paid, or elected to man our courts. But this violation has continued for too long, and that was what led to the altercation you saw. And when they realized that I wasn't backing down, of course, common sense prevailed. But for me, it is something that has to end. You cannot just set up court systems, tell people that they can have access to the courtrooms. They are public places. In fact, the court has a gallery where even if you have no business in court, you can sit and just watch proceedings in court. And I usually do that. Yeah, of course. You have a right to do that. For some persons who claim they come from security agencies, paramilitary organizations to take over the court and then start harassing people, it's just something unacceptable. And, I know we have normalized for too long a lot of abnormalities and absurdities in our country. But it gets to a point where you say enough is enough. Well, I mean, in fact, during Buhari's regime, policemen would bring thugs from town to come beat us up when we tried to attend Nnamdi Kanu's trial. My car was broken into, I was attacked physically several times on camera. So, but after Buhari left, I think they changed tactics. I mean, I don't have any other country other than Nigeria. I've traveled maybe extensively. That's why I'd never changed my citizenship. I just think we must make this place a better place for its citizens, our brothers, sisters, and compatriots, and that we shouldn't live as slaves in our own country. And that's a conviction that I never give up on. And it has lasted as long as Babangida has been gone. Well, we're going to come to Babangida in a minute, because I know he's been one of your, I started activism pet talking points under his regime. We've consistently just challenged these people. I've been through some 7 presidents in my lifetime. I think this is the 8th person. But completely eroded. There's no way I can have respect for a judicial system that denigrates me, that denies me of access to even basic justice. I was tried for 5 years between 2019 and 2024 when I was eventually let go. And my passport was seized. I was restricted to Abuja. My brother died. I couldn't see my family for 5 years. These guys woke up one day, came to court and said, well, they didn't even say we're sorry. They said, we want to discontinue the trial. That's the life I've lived. Way back from as far back as my university days, where I was expelled twice without trial. I was incarcerated several times. I was taken to magistrates in Lagos. I remember in 1990 when we had the protest at the Nuga Games. And our lawyer, Adeborowa SAN now, stood up to the magistrate and said, the charges are incompetent. And the magistrate looked at the book and discovered that you cannot breach public peace at a stadium. That's what the law says. He looked at us and said, well, even if the charges are incompetent, I have to hold these guys until the games are over. And he detained us for 2 weeks. Just like that. And I've had several of those and I think what they do to people like us is because they will never have enough evidence to have any kind of trial. They obtain the punishment in advance so that they know that the trial will fall apart anyways. But you would have had your time wasted, you would have been incarcerated unjustly, you would have had all kinds of atrocities committed against you. So they'll get away with the punishment while you walk away with the ones. I think very early in life, I had taken into consideration that I was doing something that would attract lots and lots of consequences. I read books about it. I had some kind of training, not physical training, but intellectual and ideological training from the likes of Femi Falana and those we met early in life. And they had kind of equipped us with the expectations of things to happen, things that could come. But I must also admit that I was not thinking after 1993, for instance, or after the military left, that I would be languishing in detention for expressing myself about an IGP of police. Because even the IGP of police under the military couldn't detain us based on things we said that they didn't like. Interestingly, because there's a rule, I think it's Rule 365 in a police order book, that says police officers cannot use their offices, they can abuse their offices to prosecute people on behalf of themselves. That's the rule. So in a sense, military rule might have gone, but the practice of the kind of, if you like, the culture of official domination remains. Let's call it impunity, has gotten worse. And you saw that in August of 2024, when underage kids were arrested, detained for months, and tried for treason until it became
a national embarrassment. I was saying an international embarrassment. That was when they were released and immediately rehabilitated, according to them. Under the military, no kids, underage kids, were ever arrested and tried for treason. Even students, they were careful with us. They were careful with youth corpers. But I think those boundaries have become very blunt now. Nobody cares anymore. They just do what they like to break anybody who stands up. And there are more draconian laws now that gags free speech than there was probably under military rule, because that's what's pretty much the Cybercrime Act is all about. ó náà lẹ́tí gbọ́ yẹn o Sowore ti ṣàlàyé ẹnu rẹ̀ ẹ̀ rí pé ọ̀rọ̀ Nàìjíríà ṣùgbọ́n nǹkan kan tó máa ń ṣe mí ń kàyéfì lórí ọ̀rọ̀ Sowore ni pé bí bọ̀bọ̀ yìí ṣe sáǹdì tó bó ṣe ní nọ́lẹ́jì tó àwọn èèyàn tí mọ́ àwọn èèyàn ò káràmọ́ sí ẹ̀ àwọn èèyàn ò wọ́n kà sí. Èmi sì rí Sowore gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ akin tó jẹ́ wípé ó ní ìgbójú ó ní ìgboyà kéèyàn tó lè mọ sọ adúrú ọ̀rọ̀ yìí kó sì mọ fèsì ìjọba ẹ máa dúró ẹ̀sùn tán ti fi kàn án ṣùgbọ́n síbẹ̀ ọmọ Nàìjíríà pàápàá jùlọ sí ẹ ti rí àwọn ti òbí yẹn wọ́n máa ń sọ̀rọ̀ sí ni wọ́n á wò pé ta ló fẹ́ kó Nàìjíríà ta ni ó báwo náà ṣe fẹ́ kó gòjà Nàìjíríà ta gangan lólùgbàlà tán ń retí torí tán ọmọ Nàìjíríà náà sọ̀rọ̀ bá a bá sọ̀rọ̀ àwọn olórí tán ń ṣe bó ṣe wọ̀n táwọn ọmọ ẹ̀yìn náà le ṣé àwọn ọmọ ẹ̀yìn gan sàn jọ ẹni tó ń fẹ́ olùtúsílẹ̀ sàn jọ ẹni tó ń fẹ́ olùgbàlà ṣé wọ́n ń wá áńgẹ́lì kó wá gbà wọ́n là ní wọ́n ń wá ẹni tí ò lẹ́ṣẹ̀ nú èèyàn tó bá ti jẹ́ nú èèyàn lọ́lọ́run olù kó sẹ́ni tí ò lẹ́ṣẹ̀ asámọ́ tán sọ nípa bàbá Sunday Igboho náà lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbogbo èèyàn kọ́ ló sì gbà gbogbo èèyàn kọ́ ni ó sì gbà ṣùgbọ́n tá a bá gbà tá a bá ti mọ wọn bá torí ẹ̀ lèmi ṣe ń tẹnu mọ́ referendum tá a bá ti mọ wọn bá ọjọ́ tó bá challenge pé ẹ̀yin mélòó lẹ́ ń wó mìnira á jáde ìta torí ń tà ń tẹnu mọ́ yìí tí Tinubu bá ilé kú òun bẹ́ẹ̀ ìsọdún 4 ló ṣe ìsọdún 8 ló ṣe bó bá ilé kú òun bẹ́ẹ̀ tí Yorùbá ò tí ì mọ kì í ṣe Yorùbá Nation ni mò ń bá wí ní ìsinyìí o àwa ti mọ ibi tá à ń lọ tí Yorùbá ìran Yorùbá ò tí ì mọ ibi tán ń lọ àbí ìṣe ọmọ Yorùbá náà mú sínú ìgbèkùn yìí táàrí Yorùbá kankan kó sọ̀rọ̀ kíkà náà fẹ́lẹ́ ìṣe lọ á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Ìdùmarè ó máa ń ṣe mí láàánú àròkàn lórí ọ̀rọ̀ Yorùbá pé báwo la ṣe rí báyìí bá a ṣe dáa tó bá a ṣe lẹ́wà tó bá a ṣe lóye tó bá a ṣe ní ìmọ̀ tó kí ló dé tá a rí báyìí. á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Ìdùmarè. God bless Yorùbá Nation. Ire lójú owó ríre kàbìtì ẹ bá pín ẹ bá fọ́n ká káwọn èèyàn fi lóore ọ̀fẹ́ láti gbọ́ bó ṣe ń lọ káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé ẹ mọ́ bá yàn jà o ẹ ń bá fẹ́ pèèyàn sínú òmìnira inú ọkọ̀ òmìnira wọ́n yìí ẹ mọ̀ ṣe bí mufti o kò ní dá àwọn ìṣépè ń bí kò ní dá fáwọn tí ò gba Yorùbá Nation kò ní sí kinní kan ẹ mọ̀ bọ́n sọ o kò sí yàtọ̀ láàrin ẹni tó bá ń sọrú ẹ̀ àti irú mufti tó ń fi èpè tó fi jàgídíjàgan tó fi ń pè èèyàn sínú ẹ̀sìn rẹ̀ o kò sí yàtọ̀ ńbẹ̀ o èmi ìbọn ṣépè fẹ́ tí ò gba Yorùbá Nation o ṣùgbọ́n wọ́n tó o bá gbà náà wọ́n tẹnu àbùkù lu ẹni tó gbà ní tí ò bá yí ọ ní ọ béèrè ìkọ́ tó o sì gbà náà rẹ́dì láti mọ ohun tó o gbà kó o lè rí àlàyé ṣe lẹ́kùnrẹ́rẹ́ láti convince kó mọ́ bá confuse ẹ̀ ó yàtọ̀ confuse àti conviction yàtọ̀ sí confusion o ọ̀tọ̀ ni kó o bá sọ̀rọ̀ tán kó o tún confuse ẹ̀ mọ́ torí ìwọ gan ò yí òmìnira ò yí ọ. á pàdé lọ́la àti dágbére God bless you o I see you tomorrow ẹ ń bá fẹ́ ẹjẹ́ ń fi léèlé ẹ ń bá fẹ́ gbààyàn kó nù àhámọ́ torí Ọlọ́run ti gbà wá kan wá ti ní òmìnira o àwa kan ti lómìnira torí ìran wa la kàn já fún pé òmìnira tá a lá ní ẹ̀yìn odi la ní sí
ẹ̀yin ó dín ní mi ò bẹ ẹkọ́nọ́mì Nàìjíríà kọ́ ni mò ń bá ṣiṣẹ́ rádà èmi mo tún hẹ̀pù Nàìjíríà ẹkọ́nọ́mì àwọn náà sì fẹ́nu ara wọn sọ mo wà lára àwọn tó ń hẹ̀pù Nàìjíríà ẹkọ́nọ́mì ṣùgbọ́n òmìnira táwọn wá ó kọjá òmìnira gbogbo òmìnira tá a láàánú náà a lè express ẹ̀ ìlú onílùú tá a wà torí ẹ̀ la ṣe ń wá pé ká nílùú tiwa gan-an tán ní kẹran mérò ṣùgbọ́n kò dìgbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ kéèyàn tó mọ́ gbégbé òmìnira ìwọ náà fi òmìnira kún ìwà rẹ̀ àwọn tó wá ń pèrò sọ́kọ̀ tán wà náà àmọ́ tán bá rí bó ṣe ń hùwà àwọn náà wà kò tiẹ̀ nídìí ọ̀rọ̀ kò ní nídìí ọ̀rọ̀ púpọ̀ wọ́n kà ọ́ ìwọ náà máa ka ìrísí rẹ ìgbésí ayé rẹ bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń ṣe náà máa kà wọ́n fi rí òmìnira pé ọ̀gbẹ́ni yìí tó ń pariwo òmìnira ẹ̀ ìgbésí ayé rẹ̀ gan fi òmìnira hàn káwa dé ní ìsìn ká mọ́ ní kò ní í dáa fún àwọn alálẹ̀ ní ó pa gbogbo àwọn tí ò gbà fún Yorùbá nation ṣé òmìnira jẹyọ nú ọ̀rọ̀ yẹn ó wá dìgbà kan bá gbà fún Yorùbá nation nìkan ká tó mọ gbàdúrà fún un àǹfààní àjò sẹ́yìn ni o wọ́n ṣe pé fún yàn lórí pé kò gba Yorùbá nation ń tó mọ̀ ló gbà o nítorí ẹ̀ bàbá Bánjọ tó kú èmi ò ní bọ́n tẹnu àbùkù lu bàbá yẹn n tó mọ̀ nìyẹn ó lé bí ìgbà téèyàn ń ṣe kìrìsìtẹ́nì téèyàn kan ń ṣe mùsùlùmí ni ibà náà là ń tẹnu bá àwọn oníjàgíjàgàn pé sọ wọ́n máa ń gbèjà Ọlọ́run sẹ́yìn náà fẹ́ gbèjà alálẹ̀ lórí ọ̀rọ̀ pé n tó fún wọn láti ṣe nù ibi tán rí dènù the only thing ni wípé má tẹnu àbùkù bá ò lè fagídí mú Ọbásanjọ́ torí ẹ̀ mo máa ń pòwe kan a ti parí ìròyìn ẹ̀ ń bá fẹ́ lọ akàn ń ṣe ọ̀rọ̀ à ń fọ̀rọ̀ wérọ̀ gẹ́gẹ́ bí ọmọ ilé kan náà ni o torí ẹ̀ ejò máa bọ́ ọ ìyẹn flesh ara ẹ̀ ó máa bọ́ skin ni kò wá sí bí ejò ṣe lè bọ́ ọ tó kò lè bọ́ oró inú ẹ̀ mọ́ mo sọ̀tàn kan lọ́jọ́ sí lórí live show wípé ejò àti ìjàpá wọ́n fẹ́ cross omi wọ́n wá pàdé ní etídò ìjàpá lè swim bó mọ̀ bá ìrìn àjò ẹ̀ lọ ejò tó pàdé ò lè kì í ṣèjò inú omi òun ò lè swim omi ó wọ lọ ó wá ń bẹ ìjàpá pé jọ gbé mi rékọjá odò yìí jọ ṣàánú mi yẹn bá lóun ò ṣàánú rẹ̀ ó ní kí ló dé tó ṣe ní ṣàánú òun tó fẹ́ kí òun sùn síbí ni omi yìí ò jọ omi tí ó lọ ọlẹ̀ bá ní ìwọ tó ọmọ sàn yẹn olóró burúkú fàdé yìí olóró àfi ọmọ sàn yẹn ẹ ń bá ṣèrànlọ́wọ́ fún ọ náà ọmọ sàn wọ́n ní bí ejò ṣe fi ayé àtọ̀run búra nù pé àwọn ò sì ní sàn o òun ò ní sàn o òun ò mọ rírì rẹ o búra olóbúra lẹ́ẹ̀méje olóbúra fún un ìjàmbá bá ní ó dá òun ó rò ọ́ sóṣù ká òun ó mọ bóun ó sì maneuver tóun ó gbé ọrí kọjá ìjàpá bá gbére kọjá tán wọ́n ní ó kẹsẹ̀ iwájú méjèèjì sí ìta ẹsẹ̀ méjì tẹ̀yìn ó sì wà nínú odò kó gbé kúrò ń bẹ̀ báyìí ejò ti fọ́ bọ́ọ̀lẹ̀ lẹ́yìn ìjàpá kàkà tí ó fi dúpẹ́ bí Yorùbá ṣe máa ń sọ pé iṣó lọ́lọ́kùnrin fi ń dúpẹ́ ó sán ìjàpá lẹ́yìn ọ̀run ni ìyẹn bá kárí wọnú ó sì sàn ṣe bó sọ pé ò ní sàn ni ìyún ìjàporó ibi títí ń jàporó náà ńlẹ̀ ejò bá ti sàn yàn yọ ọ̀ràn jàporó ibi títí ń jàporó ńlẹ̀ náà ni ejò ti ń sọ fún pé àmọ́ ọba dọ́run ó sọ̀run rí òun ọmọ mọ́ bóun ṣe rí nu nature òun ni òun ò gbọ́dọ̀ mọ́ sàn yàn òun ò rí òun ní sàn sùúrù gan lòun ṣe pẹ̀lú bó ṣe gbé òun sẹ́yìn nínú omi òun ó ti sàn láti inú omi òun kàn rò pé tóun bá sàn nínú omi àwọn ó jọ kú ni lòun ṣe dúró kán torí ẹ̀ kò sí ẹ̀ ń retí kí irú Ọbásanjọ́ yẹn wá máa sọ pé ẹ mọ̀ tanra yín ọ̀rọ̀ ìdàbí ọ̀rọ̀ kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni gbogbo èèyàn kọ́ ni ó di mùsùlùmí ṣùgbọ́n lọ́dọ̀ mùsùlùmí ẹ̀sìn kan ṣoṣo tọ́lọ́ ń mọ̀ nù gbogbo èèyàn kọ́ ni ó ṣe kìrìsìtẹ́nì gbogbo èèyàn kọ́ ni ó bá yín dá sí Yorùbá nìsan o èyí tẹ́ ẹ mọ ìtumọ̀ òmìnira ni kẹ́ ẹ dì lọ́wọ́ mú kẹ́ ẹ lè járe ó dọ̀la láti ṣe Ọlọ́run jùmọ̀.